وانا عياني للمعالي ايا صعد شوامخ الجبال ايا اسفوا يا معشر الرجال قولوا لكل الناس لا نبالي Àwòrán Al Islam and Sufism TV lórí ẹ̀rọ alátagbà ASTV. Ẹlẹ́ni wo sáàlẹ̀ ìlà Alamil Mushahada. Ẹ káàbọ̀ sórí ẹ̀rọ alátagbà alukara bí ẹjẹrẹ èyí tí àwọn ọ̀jọ̀gbọ́n ẹ̀sìn tí wọ́n gbé kalẹ̀ ẹ mọ wulẹ̀ ẹ mọ rọra sórí online programs. Ana kọ́dé hánà tẹ̀wọ́dọ̀ liwá hati li mani kiri tẹ̀sùdù. Yadam bikum sayasa adole wujudu wa yaqibutul musta'bidul anidu Shababana hayyan ila al-maali usudu shawami khaljibal haza bayanun linno alaye gongore alaye bolon ti wire eyin odo langba eyin ola islam e mo bo wa e wa fun oju yin lo nje e wa fi ti yin gbe yewo oro lori islam ati kini won pe ni oju ona sufi pelu awon tani pelu awon jahabizun min al-ulama al-thaqati alladhina yukhrijuna ad-dala'il al-qati'a an al-islam wa at-tasawwuf min al-kitab wa sunnah awon afa ti won to gbangba sunoye ti won ki soro pelu ife nu won nitori wipe wa ma yin taqa anil hawa innahu wa illa wahyun yuha awon gan ni won ma da gbogbo agbaye leko ko si ebu ko si eleya meya ninu awon ti won ba so eto yi yo ma waye lori amon maworan al islam and sufism tv ayuwal mushahiduna al kirami wal mushahidatul karimati se ti seton se ti mura sile gbogbo eyan lolufe te fe ma wo wa te je ni apale e ma bo wa e tele wa kalo ojo meta ototo leto yi yo ma waye soju woroyin ojo akoko ojo aje monday al adab wal akhlaq morality and ethics in islam awon eko ti islam ko wa ati awon iwa bola bi oluwa se salaye e mo gbo e si mo wo lori eto yi ojo eti friday sa ilu ni khilafiyatun contemporary and controversial issues in islam awon ibere lori iyapa enu to nlo lowo lowo won mo se awon alaye re fun yin ojo abameta saturday atasawuful islam kini won pe ni sufi ojo ona werede itan bo se bere awon eri to daju to si fese mule gbogbo e o dori al islam and sufism tv eyi ti o ma waye soju woran yin yo ma waye ni awon asiko ti awon elito ba so fun yin lori social media account wa pelu ogun olohun ti won o de ni da yin lagara pelu oludari awon eto yi ti o ma salaye re bo ba se nlo fun wa samahat wa sheikh al khalifa suleiman abdurrahman muhammad raji khalifatul qadir zamaniya uk and ireland oju te ma fi wo wa ko ni fo eti te ma fi gbo wa ko ni di allahumma rzuqna al haqa haqqan warzuqna ittiba'ahu bija سيد الورى آمين Ami Brass Nigerian Limited ni ile-ise kegbogi to gbonje fegbegba owo. Ami Brass Resources ile ba oko ile re. Lai ni fowosofo si iru ile ta le ba oko ni Ami Brass Resources. Amba ni kole igbe, ile iwe, ile itura ati be be lo. Ami Brass Resources si gba yi ni bi ka fi ile dara sori ile. Awon akosemose wa lo so wa de ni amuyegan lawujo awon abanikole. Ami Brass Resources si nkole fun oba ijoye, ijoba ati aladani. Si wa loni lati je ka mo erongba re lori ile kiko asikan si opada pelu iduna dura ti oni gunpa ilese Ami Brass Resources Nigerian Limited local si opopona palara Likima University nilu Ilorin ipinle Kwara eka ilese wa si tuwa ni plot 882 Tafawa Balewa Way opposite Nicom Luxury Hotels FCT Abuja elepe wa sori awon ero ibanisoro won yi 0703050331 tabi 0813272 547 ati 0703023 5843 ile ise Ami Brass Resources Nigeria Limited le se iranlowo fun o lati mu ala re wa si imuse haza bayanun linnas shababana yani lal mali ايا صعد شوامخ الجبال ايا اسفوا يا معشر الرجال
olu le kule na se la nu bali among bawuro al islam and sufism tv lori ero alatagba astv ahlan wa sahlan ila alam al mushahada e ka bo sori ero alatagba lu karabi ejere eyi ti awon ojogbo esi ti won gbe kale e mo wule e mo rora sori online programs ana qad hana ta'udu liwahati liman kayta sudu yada bikum sayasadu liwujudu Shababana, hayyan ila al-maali Usuudu shawami khaljibal Haza boyanu lino Ala ye gongore, ala ye bolonti wire Enyo dolangba, enyo la islam Emo bowa, ewa fonju yinonje Ewa fiti yinkeye waro Lori islam atikini wangbe ni ujua na sufi Belua watani, belua wajahabi zunminali ulamea ithokati Alladina yukhrijuna dala ila al-qata'a An al-islami wa tasawufi min al-kitabi wa sunna Awa afati mwotogbangbasu noye ti won ki soro pelu ife nu won nitori pe wa ma yantaqu anil hawa innahu illa wahyun yuha awon gan ni won ma da gbogbo agbaye leko ko si ebu ko si eleya meya ninu awon ti won ba so eto yi yo ma waye lori amohunmaworan al islam and sufism tv ayuha al mushahidun al kirami wal mushahidat al karimat she ti seto she ti mura sile gbogbo eyan lolufe te fe ma wo wa te je ni apale e ma bo wa e tele wa ka lo ojo meta ototo leto yi yo ma waye soju woran yin ojo akoko ojo aje monday al adab wal akhlaq morality and ethics in islam awon eko ti islam ko wa ati awon iwa bola bi oluwa se salaye e mo gbo e si mo wo lori eto yi ojo eti friday sa ilu ni khilafiyatun contemporary and controversial issues in islam awon ibere lori iyapa enu to nlo lowo lowo won mo se awon alaye re fun yin ojo abameta saturday atasawuful islam kini won pe ni sufi ojo ona werede itan bo se bere awon ri to daju to si fese mule gbogbo e o dori al islam and sufism tv e ti o ma waye soju woran yin yo ma waye ni awon asiko ti awon eleto ba so fun yin lori social media account wa pelu ogun olohun ti won o de ni da yin lagara Dari awon eto yi ti o ma salaye re bo ba se nlo fun wa samahatu sheikh al khalifa suleiman abdurrahman muhammad raji khalifatul qadriya zamaniya uk and ireland oju te ma fi wo wa ko ni fo أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد صلاة تنجينا من جميع الأحوال والآفات وتقضي لنا بها جميع الحاجات وتعين بها من جميع السيئات وترفعنا بها عندك للدرجات وتبلغنا بها أقصى غايات من جميع الخيرات في حيات وبعد الممات أدوبني أدولون ashe eyin fun anabi wa muhammad olon ki o gba ope eni kokan wa alala ila ila ala muhammadur rasulullah wala yi pe oba yi lo fi esin ran anabi wa muhammad esin wo na ni esin pe dinus salam esin alafia ni esin to je yi pe gbogbo ohun ti eyan ba n wa laye yi yo ba dinus islam ni idajo ododo islam lo ni oro ododo islam lo ni ka se dede oro islam lo ni anabi tolorun wa ran si enikokan wa yi anabi olododo ni anabi te pe anabi to ma se dede ni anabi ti un paro ni anabi asima anabi ama fi family re ama fi yogan anabi to ye pe ko se mu'mini ko se awon muslimi na fun anabi le ali amin awon yehudi ti won ba anabi gbe ni won fun li ali amin awon elebo ali amin olufokotan eni teyan ma n gbara le la anabi wa muhammad anabi te pe ikon awon yehudi fe don won jokan o wa di owo o wa gbe o di o se bakan o le gbe fanabi pe owo muhammad ba mi toju kini yi amana ni o de fi kini yi le lai mo yodun lati test anabi wa muhammad ma to doda anabi wa muhammad pe iun ti mo boya o boya anabi ti gbagbe ipe o ti mo gbe fun e nko
anabi ni o wa nbe ngba ti arakunrin yi ta nabi lo gbe fun o ri pe tohun se dikini yi tohun se toju e ni o wa ni ibi ti anabi gbe si ah o wa anabi ba yi pe ah eni olohun ni e olufokan ton ni wo eleyi ale aminu ni e e wa never ma ama ti o njan ba adehun anabi o ri so yi pe ma fun yo ni nkan ke wa do dan nabi ka nabi so yi pe ko si ma ohun lọlọrun fi royin tawon ko ba te so pe ah salatul fati o ti poju iroyin te fa nabi ti poju salatul sabiki iroyin e ti poju fa nabi te aratul kamadi iroyin ti poju fa nabi e ba npin won pe ko sumo bi taala o e sumo mi e wa keko e gbon ta nabi tolorun so fa nabi ma ran ni ipe laqaja aqur rasulun min anfusikum azizun alayhi maharitum arizun alaykum bil mu'minina rahufun rahimun arrahuf arrahim olohun lo nje be o wa fi woruko mejeji yi o fi fun anabi muhammad ipe ni te ri yo eni ta ri yo en te kini eni to ye pe o ike lo je fun awon mu'mini tabaroyin olohun lo gbe anabi lo babara muhammad fun ara re ko si un ta wa le wa babara nabi ki gbogbo wa ro asalatu pa fa nabi ko le bayi tolohun oba mi ti se fa nabi fun ara re awon afa aye de ndide ni awon na nko ti awon sahabi anabi awon na nko ti won ni pe awon ma royan nabi awon ma royan nabi fun o le royan nabi tan avo leader lelu ko le royan nabi tan sheikh suleiman jazuli ko le royan nabi tan afo liburida ko le royan nabi tan aroyin en to pa alqurani ti royan nabi pa ni royan nabi nti daada alqurani ti royan nabi wa muhammad ke an dide leni ko lohun ko asalatu igba asalatu leni ko le to alqurani wa tolohun fi royan nabi wa muhammad sa nabi wo na ni anabi te ko tolohun ba nba soro olohun e ri pe gbogbo awon anabi to ku olohun a ma laruko mo lori ni ya iza olohun a ma laruko mo ni ya musa sugbon to ba doda anabi wa momo olohun ya ayyul muzammil ya ayyul mudazzir e ri pe olohun a ma o pon anabi le o babara anabi o de be ka wa na pa bara re lo si so yi pe inna allaha qad usbi la min shina bismillah min rahim inna allaha wa malaikatahu yusalluna ala an-nabi ya ayyul ladina amanu sallu alayhi wa sallimu tasliman olohun mi o ni se kan ti mo nse o e wa ri mi olohun ni sati a ri gbogbo aye ti mo wa so olohun ma royin anabi wa muhammad daada o pa bara re o kankare o wa rohun ni se kan o ipe ohun atawon malaika awon ma n sadua fa anabi wa muhammad yin do pe as-salat mana as-salatu lugata wa ohun ni adua o adua ni olohun ni mi ni se kan temi ma n se o emi ma n atawon malaika mi ati gbogbo to nbe laafin emi olohun atagara si mi a man sadua fa anabi wa muhammad ni ya ayyuhal ladina amanu mo peyin oligbagbo ododo sallu alayhi wa sallim taslima e se ba n toro ke e ba n toro ge fun ore mi fa anabi mi so gbogbo nkan yi olohun mo esin te wa ri yi dinu salam esin alaafia ni dinu salam esin alaafia mi o dabi tira kan ti sheikh mo ujatul islam a sheikh muhammad ghazali to se o pe tira na ni azadinuna imam ghazali nje ko ye wayi pe gbogbo ti o ba nbe na alqurani la nabi man practice iun to ba ti ko ta to ba ti bota na alqurani anabi o ni practice e anabi o wa ninu azadinuna yi imam ghazali je ko ye wayi pe anabi o mu esin le nitori pe kini anabi naa ti je ko e pe iun ti n ba pa yin lase e se yi ti n ba pa yin lase e se yi to ba ro yin lorun nbe e le se gbogbo e tan
egbele ni awo omo ya wa in to po omo ya wa lawo ma pe won ko te won pe wa nkeferi awon li sufi yen won da awon li sufi yen won se kini kan awon li sufi yen won se kini kan ohun leleyi ka wa lo sibi ti mo nlo in to pe mo pada ri video kan oro lori sister wa Babatunde Mansurat Adiola awon yan kan ni a awon ota islam lo gbe dani won fe fi wa down for Yusuf Adepoju ni nam ah awon muslimi ni awon li sufi awon li kini kan awon ki gba jan jan gbogbo e sugbon mo fe pe gbogbo eyin ti e pe ra yin ni scholars linu sunna eyin te pe ra yin lalu sunna wa jama ni to pe awa muslimi muslimi la wa muslimi to de nte la nabi wa muhammad ni awo won se yi pe a nte le muhammad abdul wahab ni tele afoju sugbon mo pe eyin te pe ra yin li alu sunna wa jama latori professor abdurrazak alaro Dr. Sharafadin Gbadebo Afa Imran Elea Yunusu Akobide abi ki lo npe re na atawon kutu ipe e bota ije ti islam se nko obirin ni Mubaraki Adepoju o ko obirin nitori pe ti oju islam aimoye idoti lo nba wa leyin oro sister Mansura yi asiri pada tu repete yi pe eyin te pe ra yin lalu sunna wa joma yi eyin gogongogbon ni pe tolaki owo yin lo po siju eyin le nko obirin lona ti islam o fe mo receive message mama wa kan li at America wallahi rabbil kaaba iya na ni ninu victim alu sunna wa jamaa lohun li ilu Ibadan iya yi ni osan ko orukan ni ohun ko awon omo ohun ati ohun gogon lohun ko won lo si lohun ko won sa lo sa America pe ninu victim alu sunna wa jamaa yi lohun nitori pe nigba to hun ma fe iya yi salaye owo o do join camp won o lo camp won o lo awujo awon obirin won o ri pe won de da jalibabu bori ni ibanuje nbe lara awon obirin yi to po daada ta wa mo ta wa gogo ta joko yi to ye pe o wa lara wa ta mo daada iya yi wa salaye fun mi yi pe oro yi ikonu won pe gege bi ta se mo nto ma npe won abu abu won pe ra won labu ibe mo bi to ti ra abu yo baba nje baba se laruba wa le yin ni e pe ra yin baba baba mukailu e pe ra yin ewo ni abu ro yi mo ewo labu katada ani e pe ra yin baba ni abu ni tumo re le yoba yoba la wa awo nsomo laruba wa ede lede ni laruba wa an nsomo laruba wa iya yi wa salaye oro fun mi o like ki ya na pe wole lat America lori issue yi iya yi wa salaye fun wa ipe ninu awon ta wi yi lilu ba pe to n ba daruko hun ba do ko si eni ti o li mo ko hun ninu awon alakatakiti ti won pe ra won li talafi awon talafi awon kawarij kawarij yi o wa ni ikonu awon iya yi wa nbe sai pe oju ede en fufun ni ohun wa ri pe tohun ba so oro eyo kan yo ti oro e ma nye oro e o straight o ma nye ran ka ohun a pe oko ohun pe gege bi pe ohun kawe so e mo ke yan to le ni ko to le ni bsc meji pelu masters ipe gege bi pe ohun kawe ohun
ohun so foko ohun wi pe lagbaja bayi nkan bayi nse pe woman yin tin wo depression pe ki lo nse oni oko won a so pe ah oya olohun wa awon organize dinner ikon na awon abu yi ohun mu yawo ti e wa afa ati bi ko mu yawo ti wa yawo e wa oni aimoye igba ti sister yi de ma wa to ma sick to ma lo wo aja yi lo nso o won le pe won lati America pe to ma sick ta won ma lo wo baba o ma ti monu le won wa so fo ko won pe eni yi o ni di hospital to ma pe abu ya buana so won ni doctor ni se ko le logun ni se ko won wa gbe lo hospital won ki e fun oni jota ojo dinner yi oni awon ajo la won a play un video kan ti won fi se document ti won se man toju obirin to de jet Islam won fi se lecture oni brother yi ba ni abu yi ba ma biba iru ondo ondo on leleyi ti won pe se un ti anobi so lele kankan oni yi to mu yawe wa ni ka o sha ri pa won laruba wa lo se video yi oro Islam de ni won so nbe shaun shaun ya yi ni ara tin kun wa so foko won pe e so fun abu yi ko bota ti o ba bota won adanu le yiru nton pe ohun ri pe ko le ko eda kan te pe won n ki e fun obirin ni ona ko won sha ni ko won ara oni o sha bota njo yen an se on wa pe pe ah lagbaja o sick uma yi wa lo sodo uma yi lo hospital obirin yi wa koro lo fun uma yi uma yi wa pe ma yi loju oko e yi pe ti arabirin ba ku le hospital atawon omo e yi ohun ma do die le court of law pe wo lo pa oni akoko ibi ohun fi ibi pa obirin yi o tun fi ya je ninu eni to fun lo nje to ba tu dale wa nu fe gbo bukata lori e lori bed eni ti o jeun kanu to tun ba sun oni kilo ohun so yen fun aso ohun wa ja awon team won ni tun won se bere ma ton se bere ma ku oro so ko ohun lori niyan ohun ba ri po ko ohun na bere wahala yi ninu le agbigbaragba awon ma argue awon ima to won wa ri pe issue yi ohun na ti di pe ah ohun o ronu mo nkokon oni last born ohun lo so fun wi pe mama ta ba ku o ninu le yi baba mi o pa e loru jokan se mo o ti di pe ki yawo soro ko ti shone ki kini kan se ko ti na ko ah o ma yi wa o pe won pe meeting ni baba wo yi pe family na omo obinrin to fe yi on soro sugbon to fi le re pe awon bere okan lowo e o fi le soro more than 45 minutes ah omo yi tin won depression pe e ti ti je ka won mo kan se awon ni o ba sa gba visa America atomo ate ko mu to dele aje ati park ero atomo o ti kori sa America lo ba lo so da family yawe e won ori yawo won mo ah baba eni o ti ku onu le fun e o li so mo di alaabo ara fun pelu akida te n gbe kakiri akida abu te n gbe kakiri akoko ninu won niyan elekeji iya kan pe mi awon te si n ba case lo daada voice ya na re won wa number mi kan kan to wa get number mi keji mo ka ta ni mo wa pin pada e gbo oro ti ya na so won awon na tun le pe wole lori oro yi ka won na to pe o tun happen so mo awon lowo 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 bayi o ta won wo fitina re lowo bayi pelu awon people yi pe ha kinu won fe saye dare e ma gbo oro ya na mo jin bo lori oro mo jin bo lori oro Yusuf Adepojo atashiri to wa laarin aburo yi mo ati ti aburo yi mo sese iwa nifak ati etan ah Olorun ma kusuru ati ma se Islam ni ka ma ton eyan e wa gbo aburu to wa laarin Yusuf gogon ibi to ba wa lowo to wa yi nisi a wo ki bawo ni audio yi se jade sita mo nbo e gbo oro ya to pe mi peyin lori the other number mi mo boya number yin ni mo wa wa number yin lori program workshop lori program ten se nipa Masura ati Adepoju
money contribution ti mo fe se lo je kin pe yin because peace be le la gbogbo nkan te nse peace be le la olorun a ma ala ma fi iso iso yin tori pe ododo l'olorun fi dale aye ododo l'olorun fi dale aye Allah subhanahu wa ta'ala to fun anabi wa Muhammad sallallahu alaihi wasallam ni victory lagbara olorun a fun yin ni victory a fun mansura ni victory iyawo mubarak ya akofe afuni victory tori emi o ri bi eyan se npera e ni muslimi to hu wa bakan bakan ko ye yin be yen gbogbo nkan teyan ba ma se laye ko se bi sabilillah so ye yin be yen ni pe islam ki lati e wa fi islam pe na se bi islam base lori iman ni nibo ni iman ni wa wa se muslim gbodo mi gbodo se gbodo joko gbodo iru islam wo niyan won de se so islam di nkan iberu islam o kin se nkan iberu islam nkan nkan te yan ma nife ni ke yan nife o ma ni keji se yusuf adepoju lo ye ko ma play game voice message yawo aburu abo lo ye ko come to social media ko ma so fa won yan pe koma binu ibi ti mama wa yi soro de ko to ri pe mo get in touch pelu won lori awajo soro dada a soro gan leni mo ri video kan mo fe play video na ni isin yi mo n bon mo fe play video yen mo fe gbe video yen wa Yusuf Adepoju pe sori akoko ni pe emi on fe daruko afa na mo ri pe akoko Islam oye ko gbagbo yes Islam mo de ri pe awon ti won toyan jeun ton wa nitori owo ni iru e na bokan bayi to ni anoba wiya abi Barista Ibrahim engineer Ibrahim ejo te anybody ba make any comment be e block won nitori Olorun e block won so oni la kaye le mi npe mi o pe mi o nko si to kan mi to ki mo ri pe Adepoju Yusuf Adepoju n lo kini e mo pa Akadiv no fe wo ko so lori ire to ma fe wo Akadiv abi ki le pe Akadiv yin ko so lori ire muslimi to ma fe wo sugbon personality wo Yusuf gogun oda personality oda so bi to pe ti emi se ri personality mo fe treat eni wallahi alquran mo gbe dani wallahi lazim ma ti owo bo personality ni awon evidence ti won fun mi na awon bad real evidence to wa lowo mi la awon obinrin both UK in UK here and Nigeria include Ibadan Osun state ti n ba to bo personality ma de ma ma daruko ma de ni ko butter ko wa fi gbogun to ni atawon mo ebura si but I don't need it wahala eniyan o ku atawon mo so fun won ni e fi ohun atolohun ni because ko si to kan mi ko si to ra mi nbe emi na e bi ma ra ashiri eyan mo fe gbe sita nkoko ko si to mu mi soro loro sister Mansura yi ma duro sibe ti ma fi jade laye ni afi ta ba ri ododo ta ba duro lori ododo nitori pe ije omo yesi o pa emi ati Mansura po awala ije omo yesi pa wa po nitori muslimi ni Mansura muslimi ni mi gbogbo to ba de dide ba muslimi egbe mi o di dodo kin support muslimi egbe mi indori pe anaba mama ko n dajo anabi o se kini ko n dajo ko n gbe are fele bi ko de n gbe bi falare anabi manda ti nkan ba fun ba papo laarin yehudi ati muslimi te to muslimi yen lo je bi anabi o dajo yen li dajo ododo ni sugbon mo wa pada wa ri yi anaba wiya oli yawo meta yi o wa lo n gbe oro Mansura wa boya na abijo wo lo sina no se
o wa lo nga ohun to ba kan bi research research ba ohun gudu ni research ni e ba n bere lowo e o se research n pa igbesi aye ti e o se research ni pa iwo to gbo to mo research n pa esin o wa lo n towo bo Facebook only Facebook mi o mo bi teyan tin ni time lati ma lo wo ihun teyan ko ti comment in 2016 17 emi gogbon 2019 mi ti ba post ko te ma ni wa mi o le wa ma ni mi o nap because mi o ni time eh o wa mo gudu ni recharge ni bi a to se mo ah to ba ko recharge mo gudu me ran ma wo fu owo to n da fun e lo fi njeun to e po ma n sise ni to e po ni ise lowo o ni ni time won do ran do to n se yen ah monsieur se be di we di ba won li su fi ri ki lo fe je nbe ki lo kun e ki lo fe le ni nbe tin ba ri oli emi gogo ti bu oli su fi ri emi gogo ti bu oli su fi ri ton ba rin ti o ba islam ti o ba kitabu wa sunna lo a so fun pe mu te se yo ba islam ko ba alquran ta disa nebo alo ta nobi se ni ta won ton gbe ta so fu kale se nse ko leleyi lo joko be awon won fowo pa won li su fi lo iun ti baba amudi marka si ni niyan indori pe kini won fowo pa ibo le yin wa ijo ti baba amudi root ta si gbogbo awon tijania atawon kodria pe awon oro bayi bayi wa te ma wi gulu ni e ma wi mo ibole wa yo se urabi un so yi pe e ma ma wi bayi mo ibole wa e ra won yen gbe sita ṣugbọn e momolu abi mudiru baje e momolu abi olohun o de bomolu abi baba na je ndo pe won ori yin ni yusuf wa fe lo oro monsura mu esin esin ni yusuf wo fe lo oro monsura mo iun ta de so pe to ba fe lo mercy a be jade nbi esin yen pe ah to e pa be esin lo wa mo o yusuf eni bi ni enu islam ni yen yusuf yoropoju eni bi ni elinu islam o n se mentor gidi you are not a scholar awon to n tele e won pada kabamo nito pe na awon to n tele e je ka mo yi pe awon kabamo pa won tele e o wa so selfish because mo ni lati be ja lo tun aniyan re se lori ihun to n se oro mo sura yi o mo nu okan re yi pe ko si nkan to se sister yen ṣugbọn mo yi pe ma ba career e je akoko ko li roko ti o fe elekeji ti o se baku niyan eleketa aba yusufu iropoju e de lo tun atubo tan le yin se lilobu iwo wa ni o wo ni god lati ma gba awon eyan dide against monsura ori a mo fe ka awon eyan mo o soro npa owo ton gba fun monsura alhamdulillah rabbil alamin Dr. Zabi ton wa n charge account yen charity account won ni Dr. Zabi Dr. Zainab and also a medical doctor ton gba owo gidi o le tin se charity yi ko n se koro monsura to de ni doctor tin se charity na yo tin dawo nothing fun o le tin se charity yi o wa so pe awon kan fe dide ipe won fe ja won fe ni pe ka account owo ta gba fun mo se wallahi rabbil kaaba alquran mo tun gbe dani yi ti won ba gwa wallahi a account owo yen a account owo yen lai ni so pe owo kan bayi wa abi kan awon lawyer ton dide a ti fun won ni one pen lawyer to dide fun case monsura a po ra e lowo to na pe ohun lo si court bayi lo gba awon document bayi lo gba awon ko bayi o apo rai lo wa lai lowo to na ti ki ti engineer Ibrahim Bawan bi kun pe wole lori case yi awon eyan n pe monsura won gbe ise fun laso lati ilu eyinbo yi pe ya gbaye bayi lakan ba mi ran awon aso bayi iwo n bo sori page monsura o n touch to ba kon recharge mo n charge monsura de n gba contract monsura mama boya wo re yo ma bo mo e a bo wo gogo mo nisin awa ta koko gbe kini kale ta gba account kale awa gogo ti na owo se bo ke ra na ni
ti mo sura de le fi to le je ri si e ma ba yo omo yi je se eyin o de omo pa no bi ni ka bo muslimi egbe wa lasiri ni e bo lasiri e wa so pe se bori platform yin se bi mo so fun yin leni yusuf wa so pe ohun oli boss platform a ka deep mo e won a ma se ke ijo ti mo ko so pe yin pe kilo to lo page oto to fi lo page ti natural to fi lo page akadip ibe lawon eyan tin ta ko akadip pe ah akadip o nkan kan bayo nkan ohun lo me lawon eyan fi moru ko akadip abi kile npe no fi mu wa kanu lo page yen to jade wa but number 2 iwo ko lo fe Mansura Mubarak lo fe why to allow Mubarak ko soro sita ti Mubarak ba soro sita ta ba gbo ti Mansura ta gbo ti Mubarak a wa no ku lori a mo bi ti Mansura ku si a wo bi ti Mubarak ku si mo fe gbe oro to so lana nitori pe awon eyan o tete ri e eni re lawon eyan pe e won tete ri e ndoke issue yi mo te fe gbara mi ni wahala to po nbe mo fe mo try o because mo pada ri awon eyan kan ti won so yi pe ah won fe wo organization ne ni won fe se kini kan ni wallahi rabbil kaaba mi wo organization ne o because mi fe wo fun o n sise fawojo islam o n sise gidi fawojo islam so abo sugbon teyan ba je eni bi ohun la so yi pe e ma gbe eni bi e ma gbe wonu na e ma gbe wo anabawi ya oh she no okay mo cha lati get kini yi ni o kini o save ni okay momba kinto lo sinu video yi because mo fe play oro to so okay ma je ndamara mi but o je ohun mi kin gbe video na jade ni because mo fe damu ara mi lori e mo fe ngba ti mo ri video na to pe wole sori e e ma mu bi ona be niyan se manipulate yo okay momba nitori pe teyan ba ni ohun mo nkokon dawo okay assalamu alaikum sir se be da si program ni sir e ma wo mala yusuf lo pe wole yi mo sa ri pe mo se ri whatsapp mo ti ri pe yin ni o naam assalamu alaikum sir naam program ti teyin lo lowo awon doctor sabi kan na se lowo ni UK okay then Facebook so mi da fa na o na se ti e na lowo okay akoko ni pe Yusuf Adepoju ni Facebook so mi da fa na se ti e lowo e koko ni ki Yusuf Adepoju yi ko wa tu ko wa yidu salat tira ti won pe ko wa yidu salat ko wa tu eni ti o mo kewu check bible lo fi nse kini ti won so da facebook o n pa won colleague facebook eni ko wa tu ko wa yidu salat ko wa tu sita jahil morakab
So awon yen wa send links si wa lori siriji pe wo ba yen ma watch ile ma watch ile gege bi mo ti sade fun awon yen pe mi o ni posit lati make any official statement mi o de ni soro lori Academic Online TV sugar mo lanfani awon yen tan interview mi ti won pe mi eni olodun tan bere oro lowo mi o ka fe fi asipe kin fi dupe lowo yin ipe olodun ba Adepoju family ko lo gba omo lowo e court lo gba omo lowo Mansura e ba bere yi pe kini awon Adepoju family kini ohun ti won file si court iro wo ni won pa mo Mansura le court kini won pa iro wo na pa mo eni ko bota ko wa so Yusuf iro poju omo baba iro poju lilobu bota ko wa so sita gbogbo kini yo lo mo Islam ko de shara Islam ipe attitude yin character yin no family yin o worst Islam o ko wa bayi Islam o ni ka ya bayi kile yin present the court to e ko mo sura attend the court njo en won ri gbomo fun yin because judge ma ri pe ni you are normal abi ti o ba ni good lawyer no ma gbomo fun yin because mo ri na won te ran bota to ni in the UK ni UK ta wa even e ba n pe ni social worker jade ke da yi pe ya yen sick abo anything happen won wa gbomo o ni won to fi gbomo lowo iya abi lowo baba won baba ati baba ati ya fe pin won fe lo won wa ko mo fun baba ati ti ya baba yin o ba le toju omo yin ti ya yin o ba le toju omo yin na ma ko fun na ma ko si custody baba yin mo neni to sele si li UK nbi ni to pe yinbo ni won gbomo lo judge gbomo lowo eko fun baba ni brother mi en wo program mi lowo bayi so e ma ka won yan kan to yin pe mi social worker I know about this is a lie ko mo npa e and now muslimi to je social worker ti won ma so gbogbo nkan bayi fun wa e ma gboro e lo won baba mo ko si nke atawa na
but Nigeria people mo wa ni pe wa gbe sodo wa now o bo ma ni issue to ba ko wa fe ran mo so wa lowo je le wa lo si court ka lo appeal kisi ni ni awon ase ni no pass on the social point of correction pe ton ba to e pe won afi ran mo so ra lowo ati di lati ran mo so wa lowo ready gbogbo ele to pe ka lo appeal yen gogo ti ise ti bere so inshallah wona mo sugbon ninu yin eni ti pagere ti bandi ko li so sita fun yin awo ki ma gbogbo enu soro mo ti ri message awon pe ah e ma fe gbogbo enu soro so awo li so sita ma wori yo lo ka won ton gbogbo awon ton paruo kalakotu ah wari ninu yin pankere ti bandi to tin sare kakiri pelu e magic aben gbogbo enu so fun yin se sugbo millions e wa le pe ki won pe gbogbo millions yen ka ko fun drama e ko fun what is all ni pa ki mo so ra gan bere lowo won wi pe owo yi a ko account number ah Yusuf Ade Europe ju oni ah won ti pa millions yi pe owo ti o wa le account pe Mansura gogo bere yi pe e je ko won fi account to mu le yi pe awon le won le account fun la ilaha illallah muhammadur rasul ah Yusuf Europe ju sori to ba nba bayi lo ma ti owo personality e ma de gbe kan nu awon obirin meji wa te pon ma bayi e je online ti won te pe iun to se fun won sori iro to npa yi o de beru olohun wera awon to ntele e to mo e oni to ba pe wallahi onu se yen bere ero ni oni wallahi ojo e loju on to ba se wallahi onu se bere ero ni Mansura obere owo kokan lowo wa Mansura wa alive mo le pe Mansura wole ni se pe Mansura ijo obere owo lowo wa anybody to fe fun Mansura lowo personal fun ara e won ni account won pe mi mo fun won account Mansura account Mansura fun ara mi ni mo fun won account Mansura ijo ti Mansura send account na si mi mo bo ko ba le mo pe o n pa iro Mansura wa live o Mansura o ti ku o pe ki Mansura bere yi pe awon ti a fun la account se won fi owo sa account awon ti won be da si oro lawyer ni owo to wa nu charity awon to me da si oro lawyer lowo to wa la account a de so li pe awa gogo personality ara wa ta je committee yen la koko ti owo bo apo ara wa la koko dawo ta ti gba owo lati ta Mansura wa mo pe se da mo send message si Mansura pe eyan kan bere account e Mansura de send di account na si mi o send di account na si mi ohun leleyi o ye kin bo yin tori account omo lomo kin madis bo ma pe Mansura wole lori issue yen pe ije anybody to fe fun e lowo to fun mi la account ti won bere won sanwo sa account abon sanwo sa account enomi fun ara e lo chat pelu Mansura Mansura de da won lohun o de gba o de fun la account won de fowo sibe mo ni na awon brother l'America ti mo send account Mansura isi pe ah ejo omo yi fe sare se nkan lati support e e fi ye bayi si ti won de fi si mo ninu brother to wa lausa London the same thing Mansura ki le npa omo Mansura fun e de so pe eni Mansura lore so laarin Mansura ati Yusuf Europe ju ta lo ni di rukia se ri pe mala Yusuf Europe ju yi ohun lo ni di rukia won ni lati se rukia fun laaka ye won ati Abu Maridi won ni di rukia fun won ndori pe kini awon ni jinu ti towo po opolo awon mejeji o de npa omo Mansura ngbe video bi ti Mansura ti so yi pe ohun ni di owo jade wa ko sojumo kan temi ati Mansura on soro ko sojumo kan ti n ba pe aburu e ma pe baba e ti o ba wa yi e oro islam leleyi
e ma ba ye omo lomo je omo yi si young lati marry elomi sugbon e ma fi un ti o e ma label e liya isan ti o se omo se kin lo bi inu le yin ni headquarter jinu lilobu into e le se fi oju gbogbo eyan pe gbogbo na la njonu mala yusuf iro le pa nbe yen o mosura o so be a million de de so yen well boya awon eyan ati doctor sabi awon no wa charge account mi facebook mi kini mi yi e be logo awon to ti ni page mi yi won ni won page yo na account ri emi ni mo no lapo temi ask anybody awon to ba be fun mi ni nkan ma npe pa amo mo le fe dasi o sugbon ti ma be fun yan mo na won ore ti ma pe canada america alaye wire buy account mi wire buy account buy tun won de ma san mo o toro owo lori page ri mi o de la bi fucker mo ri gbogbo page te si no name we standard of this page ti mo ni ti mo si nche lo won so fun yin pe usajami adewo usajami njokan mo se video kini pelu won wa wo ah instrument le yin ni e ti ni studio already mo ni le lai wa rasul yin ni come up by islam je islam mo mo ya won ton ti pe wa pe ah awon ti follow awon li suno yi tele wa si sheik mutiula e sheik ibrahim alimisiri ta won gbagbo yi la won se gbo pe ah orin wa nu islam so eyan le so awon eyan le kunle fa won obi eyan awon people yi le ba ori aye awon je ni ton de nbere ah mala yusuf iropo ju ah mi o mo te se n control awon akadip yin o ah o da won bi yin moro ni o ki yan fura si yin e ma gboro yi lo so the social media won de si millions e wa pele pe e bo ve sun bi pada ko ve kawun yan ba mi gbo because ma pe mo sura wole lori issue yi ibi to ba ti so yi pe ah ohun bere account yi ọmọ lọ́wọ́ ẹ̀ orí condition ẹ̀ lábí gbé sí custody wa tó bá pẹ́ nàìjíríà gọọmenti bá níbi tá ti lè kó ọmọ sí ni wọn àbámọ́kò sí yìnkí àtàwa náà wọn ti nàìjíríà gbígbẹ̀ mọ́ wa ni pé wọ́n á gbé sọ́dọ̀ wa náà tó bá wá ní ìṣù tó bá pẹ́ wọ́n fẹ́ ran mọ̀sùlá lọ́wọ́ jẹ̀ nílé wọn á lọ sí court ká lọ appeal kìsì yẹn ni àwọn àṣeyọrí wọn bọ́ sórí social media wọn ń rìsí millions ẹ wá bèrè pé tí wọn pé gbogbo millions yẹn kákó fún mọ̀sùlá fún àlékún fún un wọn ti sọrọ nígbà tí mọ̀sùlá gan bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn wípé owó yìí àkókò àkáǹtì nọmba wọn àfẹkù pẹ̀lú àkáǹtì nọmba wọn ní àwọn táwọn ìfẹ́ jà fún pẹ̀ you can see the equal page so àwọn kan ti wá bèrè lónìí àwọn èèyàn wá sọ fún mi wípé àwọn fẹ́ jà wọn ní ìdáwó èmi ò rán iléeṣẹ́ wọn ní ara wọn ní pọkàn mi báláwọn fẹ́ dì máàdì fún owó tí wọ́n ń pa yẹn kaaji akanti owo mo de ko fun basura alhamdulillah ma binu pe mo sai pọ o na won kan pe ohun pọna won fe ja awon de pe awon fe so yi pe owo ta pa ka ko fun mosura alhamdulillah rabbil alamin charity organization ti dr zabe ti dr zeyan ti won run ni nigeria o wa register both uk and nigeria alhamdulillah ale account owo to wole fun anybody to ba pe wa anybody anywhere in the world pe wa akanti wa wa retail ati everybody awa personal awa ta fi sanwo sinu le wa tu ri lodo ti wa I'm a welcome iru nkan be yen so mo le on je pe kon ja kon ma ja kon se to be no bi yi pe se alamona ni abeyin na wa ja mba mosura a jo sun to be no bi a de ready pe on the suwa si court lórí owó ta bá gbà yẹn a àkáǹtì ẹ̀ ń kọ̀ ṣùgbọ́n yusuf mọ́lá yusuf yìí rọ́pọ̀ jù lọ gbé wọn dìde kan wá mà wá jẹ́ kó yẹ yí pé ṣé olùgbà tó wà nínú tíìmù yìí ná ní iṣẹ́ gidi lọ́wọ́ iṣẹ́ wo lè wọ yusuf yìí rọ́pọ̀ jù ṣe iṣẹ́ wo ló ń ṣe ẹ máa gbọ́ àbí abúmárídì tó pè lọ́dọ̀ yìí ló ń ṣiṣẹ́ ni ṣé yẹn ń ṣiṣẹ́ ìyẹn tó yẹ pé kó ba ọmọlúàbí èèyàn jẹ ṣé yẹn ní iṣẹ tó ń ṣe dáwà tó ń ṣe ń bẹdà kó ba ọmọlúàbí èèyàn jẹ ṣé yẹn náà ní dáwà ìjẹ dáwà tí islam kọ wà nìyẹn ẹ máa gbọrọ ẹ lọ. àwọn tó ń gbọ́ àlérí gbogbo owó yẹn náà sí orí case is no case at all so àdúrà kẹkọọ gbogbo ayọkànmá bá wà ní pé
kọ́nà ń jẹ́ kí ara àìtí ìgbádùn mọ̀sùnrá o ní gbogbo in tó ń display látijọ́ tó ti ń display ẹ̀ torí wípé ọlọ́run. Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ tí ó sọ, ó ní ara àìtí ìgbádùn mọ̀sùnrá. Mọ́nà yóò irọ́ pọ̀ jù, mo fẹ́ béèrè lọ́wọ́ wa àti Mubarak lẹ́nu. Irun mọ̀sùnrá tí ẹ ní kí màmá ẹ̀ fa tọ́kọ́ lé Mubarak lọ́wọ́, ibo ló wà? Inú ibi tẹ ní kí mọ̀sùnrá máa wẹ̀ sí, omi tẹ máa ń gbé, ibo lẹ̀ ń dà sí? Kí gbogbo ayé bá wa béèrè béèrè yẹn lọ́wọ́ Mubarak àti Mọ́lá Yusuf irọ́ pọ̀ jù. Ìyá mọ̀sùnrá ò tí kú o, Mubarak ló kó irun fún o, ibo ni irun mọ̀sùnrá yẹn wà? So kẹ bá lè mọ̀ wípé ṣé mọ̀sùnrá ló rẹ̀ ni àbí Mọ́lá Yusuf ló rẹ̀? Ta ló ní gọ́gàngán láàrin mọ̀sùnrá àti Mọ́lá Yusuf? Kẹ bá lè wo à ń bọ̀ lórí ìbéèrè yẹn o. Irun mọ̀sùnrá tí màmá rẹ̀ fa tọ́kọ́ fún Mubarak, ibo ló kó sí? Kí ló fi ṣe? Ibi tó ń wẹ̀ sí, ibo ló kó sí? Kí ló fi ṣe? Ọmọ yẹn sọ pé tẹ bá ti fóun ní nǹkan jẹ lòun gẹ̀ tara òun mọ́, kí lẹ̀ ń fun lò? Ìwọ́n sọ pé abatu sauda lẹ̀ ń fun ló máa rírikúri. Àṣírí yín máa tú. Ọlọ́run ń bọ òun, Ọlọ́run ó máa ń lọ alábòsí, ó máa ń lọ lára ni. Tó bá máa tú láṣìírí báyìí, á tú. Ẹ́ǹdì wọ Mọ́lá Yusuf ti dé. A ní kọ́nà fún wa ní fámìlì dáadáa torí wípé ẹni tó bá gbádùn, tọ́rọ̀ bá ti pọ̀ jù, àṣírí padà máa tú ni. So gbogbo à ń sọ̀rọ̀ ilé gbogbogbò. Nínú àbòsí tó fẹ́ ṣe ni pé wọ́n lọ gbé ìyàwó tí Mubarak kọ́kọ́ fẹ́. Ṣé wọ́n gbọ́ ọmọ lọ́wọ́ yẹn ni? Ṣébí wọ́n gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀? Àbí ó ní nínú àbòsí tá a fẹ́ ṣe, a lọ gbé ìyàwó tí Mubarak kọ́kọ́ fẹ́. Wàláì kò sẹ́ni tó gbé ìyàwó Mubarak wá. Umu Sekina ń gbọ́ mi báyìí, mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí. Sisa Rukia ń gbọ́ mi. Sisa Rukia wọn àwọn ni wọ́n bọ́ ta láti sọ̀pọ́ọ̀tì obìnrin ẹgbẹ́ wọn. Obìnrin ire ipa àwọn ti go through irú nǹkan báyìí. Máa wá gbàgbé pé Umu Sekina bí ọmọ sílé yín o. Ẹ lè gba ọmọ lọ́wọ́ Umu Sekina o. Kò bímọ sílé yín, ìta ló bímọ sí? Nítorí pé inú oyún lẹ ti kọ́ Umu Sekina. Text message tí Mubarak text sí pé òun ti divorce Umu Sekina Sisa Rukia, ó sì wà dé ní ilé ni o. Sisa yìí dẹ̀ náà brothers tó gbé dìde láti lọ bẹ̀bẹ̀ ṣe mọ̀ pé wà nu oyún. Ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ló tọ́jú. Tán bá bí ìyàláyà yín rẹ̀ yín ẹ lọ lọ́rin kẹ́ni fẹ́ gbọ́ ọmọ. Ẹ mọ̀ yí pé àti bàbá yín arúgbó lẹ máa náà máa fi ṣẹ̀wọ̀n. Ṣé ẹ mọ asalamualeykum sir. Asalamualeykum sir. Ẹ tẹ́ sọ pé ń discuss ìkíní kan sábẹ́ àbíkẹ́ mo wá lọ wò ó. Tọ́pìkì wọn ni wípé mo sáré wọ́n sìn. Tọ́pìkì wọn ni wípé bí Mubarak ṣe divorce ìyàwó rẹ̀ àkọ́kọ́ àti kejì sóbà Islam òun. Ẹ wo bó ṣe sọ dẹ́sìn. Ẹ wo tọ́pìkì. Ẹ gbọ́ ọ̀rọ̀ òmùgọ̀ tí Abumaridi sọ ń bì yìí. Abumaridi yín pé tí Mubarak tó ṣe divorce ìyàwó ẹ̀ ṣó bá Islam mu. Ó ní ẹwọ́ bá ṣe sọ dẹ́sìn. Wàláyé ọ̀rọ̀ ẹ̀sìn ni. Ìjẹ́ báwo ni a ṣe máa ń divorce obìnrin nínú Islam? Tọ́pìkì tí ṣé mutí ulá máa bá wa treat very soon nìyẹn. Kí ni ṣẹ̀ríà sọ tá a ṣe lè kọ́ ọmọ tọ́lák? Báwo ni tọ́lák ṣe máa ń wá nú ẹ̀ rí nínú Islam? Ìjẹ́ a lè fi text message ẹ má ì tí pè mí wọlé mi ò tí ì nídìí kọ́ náà. Ìjẹ́ Abumaridi tó sọ̀rọ̀ yìí ẹ bá mi bèrè pé kó mú àwọn àfọ́ olífíkíù wá tí wọ́n ní èèyàn lè fi text message báyìí kó dẹ̀ fi divorce ìyàwó ẹ̀ láì lọ sí ṣẹ̀ríà court. Láì gbìyànjú àwọn òun ni wọ́n bá wọn tún ṣe kó tó di pé wọ́n ti even àwọn òyìnbó tẹ rí yìí tẹ bá lọ sí court tẹ bá dẹ fẹ́ divorce ara yín ó níye mọ́ǹtì tó máa ní kẹ́kọ́ lọ dúró bóyá nǹkan kan sì lè ṣẹlẹ̀ láàrin yín. Ẹ wo ṣẹ̀ríà àtàwọn òyìnbó practice tó dẹ̀ wà nu ṣẹ̀ríà wa. So ẹni tó dẹ̀ wo ṣùṣù tó dẹ̀ send text message síyàwó ẹ̀ pé òun ò fẹ́ mọ́ tó dẹ̀ tilẹ̀kùn pa tí ò jẹ́ kó mú nǹkan kan jáde inú ilé yẹn láì ṣe pé òun ló ràá fún un. Ṣé ẹ bá ń bèèrè lọ́wọ́ olíyàwó mẹ́ta yìí wẹ́nà mi ìyàwó sàárà náà máa fún náà because kò lè rówó fẹ́ ru wọn. Ọlọ́run dáríjì mi kò lè rówó fẹ́ wọn, ìyàwó sàárà ló máa gbà. Nítorí pé ẹ bá ń bèèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ni wọ́n ṣe máa ń kọ ìyàwó, ìjọ máa ń kọ ìyàwó pẹ̀lú text message.
boye mo mali ki lo wa se o lo fo ya o pelu text message yo abe shafin abo abu anefa abo e mama ahmad bin ambal lo ko yawo kabumadi mu e riwa linu alquran olohun ati hadith anabi muhammad ndo ko ma so pe call allah call our rasul ije gbogbo eyan afa alu sunna alaro ni no imran ni e bawo ni islam se ni ka ko yawo ija le ko yawo pelu text message ko ma wonu le ko de ma mu kokoko ku nbe a ne ma pe mi mi o ti raye igbe ko ah o si ni e soro esin sharo na ba se divert mo no fi da wi pa pa ko 1 million evidence discale en ti o ni gbo ni gbo pa pa ko 1 million evidence discale 1 million facts en ti o ni e wo kan sin sa assalamu alaikum sa seri video yin deri tan lo gbe wa yen ati brother blackim yen won ri wi pe case mansura yi ti n lo nle won fe ba yin wa mi wa o se ri gan lani yen won ri pe le yi ti bo o wa fe wa mi wa si yin lorun and I'm really happy about that o fi ka kan so pe mi o ki se na le sunna ma ri se sunna ti ma bi jade ko laye ni because you can never separate the sunna and islam se bi awon baba wa won le yoruba pe won lo ba gbana de boro ba gbe sunna le bi ja abi people can just know that be money se bi sunna na bi na ni gbogbo things are saying of the prophet why the labeling but she put person na ibi ta ba ni aye de ni awon ta islam ni won wa tun bi arin gbogbo muslimi ta ru le yoruba gbogbo awon ti olorun le ni sapa bi crisis pata ni won jejo waju olorun and the funny thing is that on daily basis they are misleading people. They are misleading the innocent people. Ko si what we need yan lo won ti paro fa we. Ah, Adepoju abi use mala use Europoju. Only awon ni won mislead awon eyan. Won mislead won. E ba nbere ninu awon salafi yi ti won ba ye obirin je. Atawon ti won duro to je muslimi ta duro. Tawa ni rara e le baye awon sisters wa lobirin ke lo won e wa fun won bi nylon ki le man pe nylon pure water e wa ju won le a le gba a kokon pe mi lataro o e je ngbon teni fe wi assalamu alaikum sawo wa alaikum salam ta lo soro Okay, mo ngbo yin because mo ni time repe mo ni lagbo ju I'm okay ni time just a quick one yeah lori oro wo to won ni won da si inu Dr. Zabi account naam ti ade ti gbo voice message Malam Yusuf fun allegation pe won le account fun owo yen naam abi beko beni o na le account fun okay taba account fun owo yen she already lati lo si jail lori pe ohun pa iromo awon eyan exactly question dey affect about opinion e pe she already pe ti on ba account fun gbogbo owo yen so ready lati lo si court fun because at ni voice message lowo pelu nkan to so yen and we are ready to take it up from there as well yeah because only allege awon eyan pe won jale lai se pe o ba iwo le lowo won exactly and this is not about Nigeria this is about United Kingdom yeah and whoever to ba contribute owo si Dr. Zabi's account as well ready lati take up case yi as well exactly because gbogbo nkan to so yen nsin o ti show yi pe abani loruko je hold on where you are alone o be baje awon ti won da owo na o fe ba oruko wa je ben so we are ready to take it up from today yes no lo mo unless to ba come on here to ba to buy otherwise awon yan ma so e ti yeah
o kon le dede line e gbaka at en to do se program at en to I pe won no owo ti o de je pe iwo so lo da owo yen to yen to de da owo yen de le su ton wa laye ti won si so nkan ta so pe le fa se e se go to ba ti ready awa no ready pelu e we are ready to give account of all those funds on your at the receipt tamako jade to de se pe doctor receipt for the doctor for doctor so we are ready for him. You should come out. Mo ti so tele pe muslimi ni ki se mumin ni beni iro po yi ko ti towo po igbese aye eyan mumin ni o ni gbe family e jade bo ojo mejo beni tele ni so akepo ni the muslim for no ismu yeah. Muslim ni bobo iko se mumin salaam aleikum wa alaikum salaam my brother e se gan alhamdulillah won so yi pe yusuf iropo ju to ba ti le so yi pe owo ta da yi yi pe a le account to ba ti ready lati lo si court lori e ati o de ready lati sewon nitori pe iro to pamo wa to ba ti farada sugbon pelu ogo olohun wa ri letter lai pe yen number 1 barista engineer Ibrahim te ba wa online ejo ope yemi shaman yi e ba mi yokobe hello mansura hello mansura assalamu alaikum hello mansura assalamu alaikum hello wa alaikum salam salam mansura quick question mo fe sare bere bere kan lowo e ije okay, ije o so ije o se video kan to so yi pe o request fun owo ta da fun e won lo so pe o se pe eh emi ke ba ma se so pe bi nte e ba yin soro owo rara se yin ta pe to ma send owo gan si mi ni se account ye pe ohun to fun mi ta ni mo so pe bere account njo na jo to fun mi ele pe wu alaja kan abi enikan pe o bere account pe se ni e ti send nkan kan si mi mo de ni rara a da fun e o se gan o se gan ma tu pe oro ni e gbo lenu mansura yi ti yusufu so mo wa fe lo si bi ibi ti mo so pe ashiri aburo yi ma ati yusufu iropoju omo baba iropoju lilobu ashiri won tu ashiri won ki la ashiri won to tu se nigba ti mansura koko bota to soro ipe awon te ri yi ti won ri yi aburo yi mo ko nse ni olohun laye laye yata kiyama munafiki e da kan ni eni yi to pe mo ti fe gba ko ma pe yin leta e fun mi e si fun mi lasiko die e ma binu e je sare clarify issue yi e ma binu mo fe bere lowo eni kokan wa in tori pe yusuf so yi pe awon help mansura ni awa la wa help mansura eyin gogun gogun le bayi le fe baye mansura je in tori pe tawo ba dide pe ore mansura lebe te ti lebe omo yen awon eyan ma gbagbe eyin wa gbagbe yi pe omo to bi fun yin le lebe o awon omo yen lo je awa logun la wa dide pe in to pe to ba to ola ta won yen ba dide ton ba fe contest fun kan losun abi nigeria ta won yen o ma lebe awon omo yen pe ori omo were dijo bayi bayi ti ba tegun baba re so awa la wa dide pe rara o mosoro yawe e ba n bere ninu awa ta wa dide atawon salafi awon kawariji abumandi ti won ton bu sister yi awa ta lo n fo mosura mo ko ibi idoti ta lo n ri mosura sinu idoti
because in any tony laka yo pada woman sura yo woti yo woti wa video wa yo de mani lo intori jota omo yen ba didi ta won ko ba didi awon omo yen ni rara awon kan didi fun ya awon ipe ko si nkan to se ya awon with doctor report mola yusufu o so oro kan to pe hospital ti omo yen bi mo si o ni lati take up case yen against mola yusufu lo si court lati su doctor yen ni lati su mola yusufu lo si court ma ba mola yusufu wo de bi pe hospital yen bodo dide lilu badan lati su mola yusufu lo si court kino ite n ba awon mola yusufu kino to n ba ye to fe ba ye eyan je nitori pe o fe wi awi awi ko je ki se video mora nitori pe awon lawyer ni kiriko pot mo ni a mo so fun awon lawyer mo ni e ma je parato yin oro owo yi ma clear oro owo yi oro owo eleyi ah to ba ti kon oro owo mi o fe ki mo mi o fe da si nkan ti ohun e owo te ri yen mo ma so fun olohun ni tin ba ki n to pe se mi lalarisi ki tin ma le nursing islam ni to e po owo to ma fun mi mi o li ri fi nursing islam fi sore fun yan ah tara olohun ma fun mi lowo yen je n bo siku dodo e mi o de bi olohun ki n je ah ki n je agun alaagun magun ti mi ki n to de yan laye mi wo e ma binu tan salam aleikum ta lo soro salam aleikum baba wa aleikum sa she le fun mi li time nitori ah wallahi e ku eto wallahi la dina ami be se so na unjo me lara gan e ma binu e pin mi pada ma to padi laarin 30 minutes ma yanju ni se ma yanju e se gan robokuli ni mali mala ma bi e fi le ma ori e ma e ma ori inshallah ti ma ji now gẹgẹ bi oro ti mo nso lo eyan won ya mi afa yi mola yusufu yi o wa mu iro mola yusufu iro poju yi o wa mu iro yi o wa hun mo wa yi pe awon se kini kan ni ah mola yusufu iro poju o beru olohun e wa wo iba ti mansura koko bota to soro to fi ije bere lowo mola yusufu adepoju ati idile won ati baba ati iya e ati mubarak ati gbogbo won ninu le won lilobu ipo owo ni baba mansura se wahala wo ni won se mola yusufu ni mubarak o na mansura la ilaha illallah muhammadur rasul mubarak wa bota ko fi yala ya re bura ati baba re ko fi bura pe o na mansura ninu second born ninu oyun oyun omo keji ti mansura gbe dani oyun omo keji o na mansura de bi pe o wa nle nle o de ti re mo nle o attend si olohun lo ni ka buru omo yen wa nto si o lo rush omo yen lo so hospital record de wa lo hospital yen se okunrin re abumaridi je kori e pe se okunrin re lo na iyawo ninu oyun se eko islam leleyi oni won be badepoju je adepoju to n paro mo mansura to wa n paint ile ti won li white o de n paint la mansura n black se se dinul islam niyan musulumi ti mansura ba wa bota to ba ni oko mi da to lati save mari gbogbo gbogbo obirin to ba nife oko e na ma n se be ayimo ye ni to je pe violent yi oko mi o ni ku onu le mi o ni se to fi ku sinu e to dake sinu e te pe igba ti won ma se autopsy to ma pada se autopsy fun omo obirin na won ri pe ina injury lo ni oko e ti lu ni o ti lu de gbogbo egungun ti de lare ewu aimoye injury te fun awon obirin ni liru ni se bi kan la so yi ti o ma yi bi sa lo sa America iwo ta so fi pe eko islam ko lele ka ma no obirin aha awon obi kan lo bi won
e wa gboro tin Mola Yusuf ati aburo yi mo so ki Mola Yusuf to se video to bota to go viral yen e wa gboro to so e wo iwa ni fak iwa abosi laarin aburo yi mo Mukhail iyen ti e iyen tun fi tolako tun fi se faari aimo yobirin tohun ti kodanu tohun o se lata ti mo sura se hun ko won ni keyan ma ba obirin sun ko de ma ko ko ma basun ko ma ko ko ma basun ko ma ko la ilaha illallah muhammadur rasulullah wa sallam ki le be so aye ki le be so islam da ki le be so won obirin wada won se eru yin e wa gboro lenu aburo yi mo Mukhailu aburo jimo aburo jilo aburo jimo Mukhail family o tete na Boko Haram won ran yan sohun so is a member of Boko Haram aburo jimo ona won Boko iwo lo so fun are ta ba de court am a play sita oni won ran se si e ni oko Sambisa Forest me awon Boko Chicago abi ni pe won ran yan si e awon Nigerian government de nwu e ligboro iwo de kon lo ti mo kon gbe e lo sa Abuja kon lo ti e mo prison e wa gboro ti o so. Ewa wo ah Mola Yusuf yoropoju la ilaha illallah ah sora won ton tele le akadip won le ma tele nitori olohun ni won se tele won o li fola eto oro nkokon won because o wulo opuro ni e munafiki ni e scammer ni e to ba je ma tu so scammer ni e su mi ma de gbe proof wo awon omo bi ni adide e ma gbo iko to lo empowerment kini tun won ni ko se ti won ma da o fun awon kan wa ni London ton ma da o fun e so mo ke igba to o se to le po un nowo yen ni won o fun e lo kile ton fun e lowo yen mo wa ri ma fun e jo mo ke mo nbo wa bayi Allahu Akbar imam ti so Ọlọ́run bá ní kí ọ̀nà ẹbá mi ṣe àlékún dáadáa síwájú sí i fún yín. A ti fojú winá ọ̀rọ̀. Mo ń bọ̀ ọ́, eléyìí kan mo fẹ́ lò. Mo ń bọ̀ ọ́. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ láti ibi tí ẹ ti rí pé àbúrò yìí mọ̀ ń ṣe mùsùlùmí o. Àbúrò yìí mọ̀ ń ṣe mùsùlùmí o. Kò ń ṣe mùmìnì mùsùlùmí ni. Kò ń ṣe mùmìnì o mùsùlùmí ni o. Ẹ ti rí o pé kò ń ṣe mùsùlùmí. Salaamu alaikum wa rahmatullahi wa barakatuh. Haji Yusuf Pepele. Naam. Alo kun alowo. Ibi ti mo fe play yi ko mo ko wa nta. Eru Olorun to fun mi ni kini yi. Oro mu sura dun o dun gan. Eru Olorun to fun mi kini yi ko Olorun ba se dada fun o so imoye nipa oni un ti mo sura so ododo ni. Oni mo gbe lun le won lero bu mo mo se si won dada. Oni mo sura paro. Ẹrọ Ọlọ́run yìí ó mọ Yusuf dáadáa Yusuf náà dẹ̀ mọ dáadáa níbi tó lè dé Yusuf ṣàbúrú sí ara ẹrọ Ọlọ́run yìí ó ṣàbúrú fún tẹ́rọ Ọlọ́run yìí pé Ọlọ́run ni ó san lẹ́sàn rẹ̀ kíní yìí kò wá mọ̀ kó jáde àbúrò yìí mọ àbúrò jí mọ ó dẹ̀ wà túbọ̀tán rẹ̀ lórí ọmọ ọlọ́mọ ó dẹ̀ bí àwọn ọmọ tiẹ̀ ó dẹ̀ wà túbọ̀tán rẹ̀ lórí ọmọ ọlọ́mọ. O de wo atubotan re lori omo lomo. O de npa iro mo omo lomo. Egba ngbo oro yin. Aburo jimo to ba ku o le bo Olorun dada o. To ba ku lori we because tabliki o nse musulmi lodo ti kifiri ni won. O tijania kifiri ni won, qadriya kifiri ni won. Iwo likoni musulmi aburo jimo.
aburo jimo soro kon be yen de pe Islam tarbiya to nafs ta won ni sufi ni ta fi daju yin lo teyan ba ya kini ko awon ni sufi mo to se ma re olitohun ti won ma re to ma re to ma re to ma re to ma balance e aburo jimo le obirin na ku o linu akata re ko le re omobirin yen e ri pe ko si Islam lara won ko si bawo ni won se re tarbiya e ko anabi lara won ko si nbe e ma gboro yi lo indo pe ibi ti won didi papa pe ki te ba ni monsura to pada bo ta wa soro mi igbogun ti mo so yen o nkokon ibi toro ti nbo leleyi won ti plan oro yi bo won mo ku malik sita e ma gbo mo ro nkan kan lori oro arabirin mo wo scope of his scope of nonsense to so nipa family yin mo wa wo pe se mo le so nkan kan fun n ti mo fa so fun yen mo fa ka inu ke gbo wo ti e ba fara ma be mo fa so fun wi pe mo ti pe yin o ṣugbọn bi mo se menu le oro re le so wi pe kin ti e to le ke to le gbo oro kankan lori oro ti e in church condition number 1 e gogo e jodo olohun gbogbo yin te n follow oro yi e ba gbo oro yi dada wi pe won plan ni aburo yi mo so ohun aburo mi ko pe alamona dada ni aburo nima to mo yen lo ba to pa la mona dada ni aburo jimo yi ko nse mu no fi ki eda o je ko je ko pe malam yusuf ko te je ko soro npa monsura fun malam yusuf ko wa settlement yi pe bawo la se settle issue yi aburo jimo wa be okay o won a plan bayi pe okay e ri ba aburo jimo lo mu idea yen wa fun monsura yi pe ko ohun lo mu idea yen wa fun monsura so e ma gbo pe gbogbo ibi to ti lo soro ebi yin laida ati gbogbo iro to pa mo oko re ati awon ete to hun ko pada si be ko pada si ibe o lo so pe iro lo n pa awon to si soro yi fun to ba ti so be fun won tan ki won ma pe yin loju ese pe awon to ri lagbaja o ti wa so fun wa pe gbogbo n to n so pata bayi iro ni gbogbo e o ohun ni ohun gbogbo e ni o so n to je ki n ronu lo ba yen ni pe hello ki oro re o je oro Bonso Aliana. Yeah, mama. Mama pe wole very soon. Mo fun le seto si. Ki e kokko si oro e ba nna. To ba wa to ba gba lati se be. Eyin o to mo si pe ko won ati ope e fe ra won pada o. Sugbon ka kokko lo, kokko lo. Wo sa to se gbogbo iro to pa nna. Toba ti wa niyan se gẹgẹ bi mo se so ohun oro keke ti ma so fun ni wi pe awon ebi oko re won ni awon ma ru oro re seri e ri pe o so wi pe in to mu monsura jade pada ni wi pe awon a so fun wi pe o ma fi oko pada pe awon ebi oko ma wo sugbon aburo jimo nso fun mala yusuf yi pe yin oni ko fi oko e pada o aburo jimo ntu igi o tu igi o wa ti mala yusuf o tu igi e ri pe e ri plan yi alu suna re o te pe ra yin lalu suna wa joma eyin kan wa ri jiburuku te de le yoruba leni se ri won o e ma gbo o musu e wo eni to pere e li scholar e wo ta nabi na gbodo se to nse láyílá ẹ wo ìwà nífàkù ẹ máa gbọ́n. ìta n bá ti rò ó àwọn ó pè mí padà
So ori yun ni awa fi si amo ti o ti lo si atunse gbogbo woro woro radarada to so ni pe bi yin. So ti e ba ti o ba da be pe ki un bi ise ile lowo be dede ni te ba si ri pe ko necessary rara dede ni tori o so fun mi pe ohun o foro yin se video ohun o gbe sori Facebook ti mo so fun pe ko gbodo dan ru ewo. So eti ma n dala bayi ni isin yo le nullify awon oro buruku to so alokun alowo onilakaye e ri pe aburo jimo lorun lohun gbogbo kini yi o wa tende fun Adepoju so that gbogbo ododo ti Mansura ti so a le nullify pe awon ya le wo Mansura pe a se bi won gege bi won ti aburo ji a oliya o meta to so pe se ko won lo po pe bayi iwo na lo ti so bayi iwo lo so bayi iyan ti e gon ti e alai ni laka ijailu marakab magafal te ba wo e wo ipe oro to nso yi ni isin tabo e wa gbo e wa wo film Yusuf o iropoju Yusuf iropoju e wa wo film e o ati film nu kini de bi ipe o ati film gan mo wa be kuli la kai ba ba oro Yusuf iropoju lo pe se le yi to leni ti yan to ma ma se wa asin ta to ma gbe mic dani o ye kon ma le loko pa ni te pa won obirin won je eyan ododo doni ton ba ri kon le kon ma le pure water ni ah mo je awon ara lorin olo ma ye ki lorin baje ijoba to ba koje aye ba won le loko ni oko yidi ilu lo yan olohun ri jo baje awon obe run kini won le loko yidi na ti ma le loko e wa wo e ri pe aburo jimo o ti le game kale bayi o ku ki Yusuf play game yen so that gbogbo yen wa se ka Mansura ma ori wa fe oko e pada se mo pe Mansura de fe ran oko e o de fe ko fe ki le etu o se gbogbo kini e lat ohun try lati lo yi gbogbo oro yen pada meanwhile won fi opo lu e sere ni laarin aburo jimo ati Malam Yusuf e wa gboro Malam Yusuf iropo ju. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh imam Allah wa ba mi se alekun dada siwaju fun yin o eni ma pada si apuru eni ma pada si gba laida Allah wa ati ma ba mi duro ti yin ni gbogbo gba inu mi dun pe ninu audio message akoko eleyi ti e send si mi ti pari oro reconciliation laarin o ati abulo mi yen ko le se se mo that is one se gbo atunse laarin Mansura ati Mubarak ko le se se mo Yusuf je ka mo yi pe ohun lohun control Mubarak ninu ile awon ko le se se mo o tu igi ni finally o tu igi omo yen ni so jere bi ke mo wa ke ni akadip won ti ru issue yi ba sele iru dajo wo ni Yusuf iropo ju fe da iru jajo wo lu fe da e ma gbo lo nitori wi pe sister tan pe ni Mansura roti yi ti won ba ni aburo mi yen ni o se afarada o sin Olorun ni are ti se kekere won ti wa lenu e lati almost 6 years nigba ti o fi di the 4th year o ti su gbogbo wa pata emi gangan fun alara mi o ti su mi temi gan ti gba pe ki won tuka tori gbogbo suru na ti poju sugbon ma to ti di oro pe kini le memi lo ọlọ àìmọye ìgbà làwọn bóyá kí n sọ pé bóyá àwọn jinnu ni o torí mi ò rò pé ojú lásán náà ni ìyàwó
lo fi le decide lati pa oko to je pe Olorun lo yo aburo mi ojo ka aburo mi wa ni ori bed o sun lowo eniyan wa silekun bo ti silekun ba ejo tori Olorun o e ba mi listen oro ti mo la Yusuf verse yo ijere aye ni jere alkiyama antu shuwada ifal ard e ba mi jeri anabi den khul aqan wa law kana murran ka so dodo we mala Yusuf ve so ro kon be yen mala Yusuf ve so e wa ba be lo mala Yusuf yi ke she malam Yusuf she o sunu le mubaraki ati monsurai she won ma o ma she o ma don supo e wo ito to fe so be yen o lawon yin ro ti mala Yusuf fe run lati pe monsura uda o fe won ro mo ma yo de beru ona wo de bobirin le ko de bo ko ti gba ewu na ti ba yi awon obirin kan je ton de dake se ko ton ba jade fun e akadibo pada tu e ma gbo o kan ra taji ni yawo e ba wole o gbe apoti lowo o fe fo ma buro mi lori bo se wole bayi bo se gbe apoti yen bayi ko fo mo lori bayi ben la buro mi fo di de na kan na lo gbe apoti yen mo lo ba lo apoti mara won lowo sema ibe ni wala yen ti bere bi Olorun a n gbo ninu radio a n ri lori social media bawon obirin se yo obe si oko ti won pa oko to ti e wa to n trendy gan seriously kini yen rampant gan Olorun mo je yin ona je victim. So at the end of the day lady here has a pe o mo to nse o kini kan lo kan ji o lo ru pe kon lo pa oko o e jo tori Olorun gbogbo yin de n gbo oro yi ije Yusuf wa nu game yi se Yusuf wa ninu le won o de ra wole o de gba pote aburo mi de taji ni o de mola Yusuf o de beru Olorun wa si Oluwa se fa won ton tele e pelu yiro yi e ma gboro e o awon cases be ti wa ki sa kokoko ki se kiji ki se keta ngba to ku lori oko o di lori awon omo nijo mi bayi awon neighbors awon ni won pe oko ni bi se pe awon iyawo e mo ti fe lu awon mo pa ninu ile laburo mi o ba rush wa ngba to ba ma de ni bayi ati ri wi pe o ti na awon omo yen gbogbo ara won eje gbogbo ori won ti la mo gana la ba to ma ngba ta buru mi ba o pe mala Yusuf ni o ni Mansura ma n pe neighbor o ma pe neighbor to wa ti Mansura wa won close mo Mansura ju oko Mansura lo ari nu won te pe evidence ta ba pe wole nisin e ba n be lowo yin pe o la ori awon omo melo ni Mansura la ori e mo eje o ti bu won se a le ri photo won pe won ya photo yen hospital won ka awon omo yen lo ton fi le so yi pe iyan kan normal la mo gona eja de bu won de rush e lo so hospital olopo de leader si e ba wa be ro omo la Yusuf yi ro poju yi pe se won ni video kini yen abi won ni photo e ti won ti ya yi pe eje wa lara awon omo e tu wa no ra iro ti won pa mo sister yi ta won neighbor ton de ngbe be nje pe ko si iru awon ogbo ki Mansura ko lu awon ba yi ri awon o de ri iru e ri awon omo pa wa se investigation pa awon gbugbu awon neighbor won e ma tun ma gboro lo ki lo de naba ni e kini kan lo so fun pe ko pa won ijo mi wa to je wi pe o lo mo omo yen ni school fun re na lo o tu so oni bo nse nko won mo bayi o ni kini kan so pe ko nkan ju won senu trailer ah o lo ku die ko senu trailer ba kini yen tun jade kuro la ona wo lo kiyan fe gba balẹ won ti se ruki oni sisa yi lo mu e ma binu pe mo kini film yi ma gungan o mo ma tete pare because o si gun dada but e ma binu pe emi lo bi ise emi ni ise emi o si labe e church emi ma je e church gan lori facebook oli facebook mi o ti awo facebook eyan e de wa kon send video ah oliya o meta le mi lowo eya oni odo momo ni school o wa ni okun so pe ko hun ju senu trailer o de tu jade ni aba se eni to fe pa awon omo lo suku e ba n gbo mo mi
eba n bomo mi e do fe pa awon omo to lo musulu le ni mubarak tu basun lo to fun loyin eleketa e ma gbo oro lo se ton ma se ruki afoma ton ba ni o kirun nigba mi yo ni kini e ni ko mo kirun o kirun mo gbogbo wa la yen wa po ah then iro yi ni o iro ni shani mati eyin eyan jojo lo e ba comment kini kan laarin monsura ati mola yusufu ta lo nparo ewe mai ti pe mi se mo nbo laarin monsura ati mola yusufu ta lo nparo tani sunday mesumoro babatunde ati ade poju iro poju yoruba e ba mi gbe ta lo nparo na meji nisin e ba nwo awa ta bro mi wa ri bi pe ewo emi o sekini o ni gba emi o ba o ti aburo mi yen ti ru o lo bi ise won nine mobile lo tin sise o lo create problem ni bi ise at the time ti won fe fun ni promotion awon yen wo pe ah eleyi o awon eleyi ta ba fa aburo mi ni promotion to ba head section to ibi to fe wa promoter si oni eni ti oni settled home so wala yen wa po de bi wi pe ah all the time ija ni pe parija eru olohun kan bere oni se brother mi ibere gidi ni brother mi yi gbe ajao said oni se family house ni won gbe ni to fi mo npa e oh gbe family house o yusufu yiropoju ngbe ilobu mubaraki adepoju ati monsura babatunde won gbe rubadan won ojo ngbe papo brother mi e wa gba nbere ibo lo ti wa nu film yen e ma gbo awon family e no to wa help situation en to wa sele last year babe in fact mo shorting na ni o ewo orisirisi sele to ti sele for a period of 5 years bara tan ti fera won ni wahala yen ti bere alhamdulillah ipe molam yusuf fenu are so ipe bara ton ti fera won ni wahala ti bere se o komo sura na so ki bara to hun ti wonu lelu mo ti enjoy marriage ohun mo e wa ba n bere lowo abu moridi oliyawo meta kini ko to dabi eran ri re siyan ipe o ni a monsura so pe monsura gbiyanju gbogbo ohun to le se o gbiyanju gbogbo ohun to le se ah e ma ti binu mi o ti ri fe gbe ko yi monsura gbiyanju gbogbo ohun to le se patapata patapata lati ko a e ma binu eni to ke e ma binu ko yi salam aleikum mi o ti fe receive call ni ta lo nsoro salam aleikum wa aleikum salam mi o ti fe receive call ni e si wa lori program le tori mo wo mi mo boya mo wa lori program ma mo wa lori program ma mo wa lori eni se o malabi su ko to so eni bo se nsoro yen se bo wa pa yo lara Be. Eh, mo tun sele. Eh, fun mi laarin iseju kan ma pe yin pada fun ami. E le da seto yen ma. Ah, okay, sir. Sheri, oro ti mo la Yusuf nso yi. Ala dada, Monsura ojo gbe papo o. E wo iro to hun mo omo lomo. Iya kan ati baba kan na lo bi ohun na. E tun bowo iro mo la Yusuf siwaju. Lati ri bi pe a se mistake. A ni waju Olorun, wallahi. Nigbati time gbati aburo mi so po n pade lede yi ti mo se investigation mo ti ri pe won ni le fera mo de so aburo mi pe oni le fe sister yi mo so fun bo ti wa aburo mi carelessly o tu e ri pe lati ipile te ba ri oro ti mo la Yusuf fa mi le bota lori oro Monsura lati bere pepe ni o ti like Monsura lati bere pepepepe ni o ti like Monsura to ti ri Monsura ko like e ki ni o et lara Monsura Monsura kawe libi te yan kan to tu o si pe won fe ye ki eni ko kawe nu le won ki awon aburu won fe ni to kawe pe won fe ni to en to ba fe kawe to ba fe kawe pe o yen mo ni bsc mo ni masters yen Yusuf o like e bo ni to ko pe Monsura kawe o ri pa kini yi a ko like mo so lati gbe re e ma gbo ro e lo fun na pe ah brother mi de warn mi o warn mi o warn mi mi o gbo
tori mo gba awon kan te mi ti gbo awon kan ti mo ti ri nipa re ṣugbọn gba ta buru mi so pe ebi musulumi ni iyan le yi pada ko se nti o ni past history nkan kan so oni o fi torun bo amo torun bo tan emi ti ma ko lo ṣafurije fun mi pe won le jo last papo tori eyin o gbodo bi teyan ba ti o ba si la ilaha illallah ti o waye ah eyin o le fina si oru ibi gba teyan fina si ori Yusuf ti so lati le yi pe o ti mo na okan pe won le last lo se nfi lo se nba inu lo se po mubaraki lo npo banuje okan fun mubaraki ti yen fi misbehave pelu yawo e sheri first marriage mubaraki yusuf wa lara won to da problem ne but that's not the case it is another case entirely ebe o so fun ara e o de tu se kafara ipo won ti mo pe won le last ki lo kun e pelu marriage aburu e ko si ta wa fi taku e mo yusuf di pe fi mubarak ile ko soro kini won da soro fun awon ni won ba ni era ni case be mubarak la won lawyer ti wa baron fa case ko se wo but tin to ko jade sori media mo se jade wa fun eleni e ma gboro e lo orule so ni nkan na ni agbara nkan yen se to ah no mi o ti be gbe court aleleyi no ni agbara pe mi nisin o a lot of information la wa ngbo baba re no wa help situation in fact ele to ti wa sele baba re ti e wa misbehave tori pe won pada tu gbe lo si psychiatric ni OET General Hospital tawon doctor yen ni ah tawon ri yi pelu evaluation tawon se lori brain yen taxi magnetic resonance imaging won ri wipe o ni babala psychiatric problem la ilaha illallah there are serious mental disorder la ilaha illallah oro ti mo la yusuf so yi baba to bi mansurat ti won ba su yusuf lori oro to so yi ah baba yen ah mo mi mo pe awon me de won go baba yo de ligo e de ilu to gbon ni ti won ba su nitori pe number 1 hospital ti won gbe mansura lo li ife baba mansura lo so gbogbo wo hospital bill yen awon ni won ni gbogbo resort yen lowo e wa ba nbere bo la won doctor ti so fun un to di so fun un mola yusuf yi pe o mola yusuf o ah chori resort yi o e gboro lenu aburo mansura ah mola yusuf o de beru olohun e ma gboro e lo awa gbogbo kini la wa ni o ati gbogbo report kini e ibi to ti wa so fun pe mola yusuf ti o lo wo mansura lo hospital ko lo mubarak lo ọ̀tọ̀ ni o ti doctor ba so o de soju mansura mubarak o de lo food day libe ko lo food day lodo mansura baba to bi mansura lo wa lo hospital baba na si wa laye o gbogbo resort ti mola yusuf n so yi la na ti gba lifẹ o e wa ba n be lowo mola yusuf e de pera yin musulumi ni yin ṣugbọn n ṣe mumini eni lati lo tuba atubọtọ yin le fi ṣe ere ti o da yi e ma gboro e lo wa ni under medication for a very long period so when they advise me pe at no particular time la won ma gbodo wa lowo e tori pe ta ba sora a lose gbogbo awon omo yen so baba won ko pari treatment e ni teaching hospital ti baba e ti lo release e pe won kan ri won ni awon kan won ni won on flag kini won ma flag e o mo network ti mo nlo ni virgin the highest speed virgin e boya te ba ma flag virgin airline abi virgin media te ba ma flag e o da pe o mo network nigeria mtn lo pe ni abi salat abi nine mobile o da pe e sick please in fact apo mi na yala ya owo èèyàn tí ó fẹ́ bímọ tó sì lọ bá doctor plan pé kí doctor ṣe operation fún kí wọ́n dẹ̀ gba 450,000 lọ́wọ́ àbúrò mi
450,000 o lo na se bi nkan ka se ti doctor o doctor na I mean say 450 ni abi 850 so at the end of the day ni bi ti nkan yen to se de won se operation fun erapun eni ti won se operation fun lori leni e gboro ti Yusuf iropoju yi so o ni Mansura plan pelu doctor lati se operation lati bimo fun cesarean so possible fun birin lati so fun doctor ipe ko plan pe e se cesarean fun mi e wo e poro ti bobo yin so now e wo nisi e wo to fi ko doctor yen e wo to fi ko hospital yen e wo to fi ko e wo to gbe sara doctor yen e wo to se ba hospital lo hospital je show you hospital yen awon ma be two hospital yen bayi a be ko letter si won a send the audio yi si won doctor to se cesarean fun Mansura yen a su e wo yuro to mo la Yusuf fun pa nitori olo e wa ba nbe lo we so wa lo hospital nigba ti won gbe Mansura lo sibe e ma tu wa gbo e ma gbo story kan o leyin gba to so pressure fun Mansura to o mo wa be lo we yan abi amaye so possible sha so possible e ba ngbo story yi ti won ati discharge lo hospital ti won ka sare de wa ti lo hospital to ka ko lo hospital to chata okada to ni o lo si school awon omo nijo ti to opo mo kale njo teyan bimo ta se operation fun yan teyan bimo o wa kuro ni hospital won wa wa ka kiri na wa ni gbo sori machine so ti ori machine yen lo de to yi ti ko to ni machine yen fi bere pe madam Shekos lo wa ni a e le bi le fi won se operation fun mi ni iyan wa ni eh njo o ni le ni eh olokada ko yo ndaran se mo olokada yen wa na wa gbe ko lori machine lo wa joko na wa wa kakiri olon sha ni ki won ri nbo lo da o lo lo school fe lo mama school mama school ke se won lo mama school lana se won lo mama school ni jeta o ni o tu wa so wi pe bon tu se wa joko yen gan to fe lo mama school o ni trailer kan to nbo kini yen ni ko nbo senu trailer sugbon ma di trailer yen fi ma dodo on trailer yen ti duro pe ka trailer yen odo na ti po senu wallahi Allahu akbar kabira seri iro ti o jina ti o to ni Mola Yusuf n pa mo Mansura yi Mubarak lo gbe yawo e lo le lati hospital so possible to ye se cesarean fun to si wa lori sibe o de lo gun okada fo lo mo school ha ha Mola Yusuf Mubarak gogon mo nu oko are yi pe iro lohun pe oro te gbo ohun so yi wallahi iro lo pa ti Mubarak ba fe ye ki aye ohun atalkiya mo ohun da o je ko sota egbon mi iro le pa mo bi yo omobirin yo wuru wa te so yi o but iro Mola Yusuf ti ba ye pe Mansura na awon eyan kan ni to si e gba yen oni ehun to wa ri kini kan wa fe bo senu kini e wo e ma binu ma stop die mi in the money time lati ma lo mo se ma drive almost an hour kini de bi se so season 2 ma continue in the oro mi wa nbe to so o oro mi wa nbe to so e ba e je ka play le ton ka e mo awon kan yi o deru bayan o deru bayan kini yen wa po lo won ti mu debi kan ta ti fe se rukia fun o kan bo si oho ni bo se be wo gbo niyan ko to di pa awon eyan wa le gbogbo video yen na lo wa o ibe ni ba be gan ti ri pe ah omo yi o normal o bo niyan se le pore si oho ko tun re si oho omo lu abi ko ma sa lo se mo oni Mansura bore si wowo video ton so ton lo record niyan o eyan yo hijab lori e ba n wo eyin te wo video yen ijeri ki Mansura bo aso ko ya so mo re lohun te ba n gboro ti Mola Yusuf n so nbe yen anema ti pe mi ma je kini court yi pe te ba gboro ti Mansura te ba wo kini e se Mansura bo so omo e wa lowo n gba yen o ton gba omo e to ni e sa ba n gbo omo mi da se ni ti la ka yeso ko ma be re omo e because gba ti wahala ebo o binu yo jabu lori ta kini wahala yin na e fohun le e gba ba lo video omo yen so pe e fohun fe lo toilet ohun fe lo toilet
o mention awon oro yen e ma wo awon oro yen ani ma ti pe mi se mo n try lati clear awon kokon ni e ma ti pe mi e ma disturb kini imo mi lara e ma pe mi mo n try lati clear kini ni e ma je kini lo bi to now oro yi ti ma la yusuf ba won ke audio in my link libi ti mo la yusuf wa pelu audio to link ba ta boro yi bo ito mama mu won kia ni ito mama mu won okay now e ma gbo story mo la yusuf lo o mo la yusuf o ye ko ma lo at pe theater ni pelu awon to ma nko theater o ye ko ma art ni e ma gbo le won mu na wa da shop lara na gbo mo lowo e pe kilo wa buru to be baba yen to wa lati ma create awon pressure kan pe egbon kan ti o bi mo lo taka so un po mo la lo awon na sa si sihru ni gbogbo risiri won la yen ti wa po o jade kuro ni bi tan tin toju e na lede looru ni rin ka kiri gbogbo lobu lo police station awon lopa pe wa pe awon orubirin kan to lo jabu looru ti ma rin ka kiri won pe babe won o lo police station won gba number babe ni kan bo ti mo nule ba awon yen lawon ile ti mo nule to ba ku sodo awon daran tori pe kose awon kan ri looru ti rin ka kiri o si dangerous taye ti won kidnap tan gbe awon iyen se ma bu se rin ka kiri gbogbo ni lo bu ni yen lo ka kiri oro kese ti lagbara tebi wi pe daddy wa to je pe awon ni won tun mo pon leyin Adepoju soro kan nipa awon security wa Nigerian police e lo ni beru Olorun ohun lo fa je pe mo so fun yin ma n ku pipipi eyan wa o wa ba yin as a security ki le je security fun e ri pe ona mo yi lo lobu o rin kake ninu la nitori awon me family yi o silekun fun won fi le laarin oru won wa gba yi pe ton ba ji gbe abi won rape e abi won pa se won kan family yi mo ba kin saye lo ni e se ri pe won ni human feeling lara Yusuf Adepoju ni human feeling ati baba to bi won ni human feeling ati ya won mo sorry lati so mi o te sorry lati so ni human feeling lara abi amo de ni ya ti yi sa a ko n sa bi amo mo fo Olorun se le ri fun yin e wo to de tun so o de so pelu idunu baba Mansura yi gbiyanju won gbe imo ya won afadide iropoju e ma gbo ton lo story ore ka a ma fi gini sin ya ma gbe fa won to ma se theater won ba fi art film awon ni won tin to ti wa la ba sele won to ma be aburo mi Barack pe ba forije ngba to de stage kan awon gan emi ta won gan gbe mo gba mi wa to je wi pe ti won ba n gbe bo wa si Osun bayi lati Ibadan tori Ibadan na n gbe pe kan wa parija o le silekun mo to lekan na ko fe fo bo le oni to ma gbe won bo lati Ibadan wa si Ilobu e won to se soro yen bi pe wa nu moto o ma silekun ba o le fe fe o ba le nu moto Mola Yusuf e de beru Olorun ko le akun wa la o kanu murran e ma gbo lo se ni won tun mu won oki won ti seru ki ati on daily basis ngo wa ya laburo mi wa ni yes ngba to won fi le ku laarin bi odun marin e dakun tori Olorun e je ko n se talaki emi un ti fe bo iya akoko ise ti fe bo lowo wahala ti e ti de bon airoju ti de bon aifokanbale ti bon ko ma je po mo emi o wa gba emi o ina wa won ti koko lo si court ta ti koko lo seek for divorce ni last year nbo ya atoba won pari atobebe olohun o change olohun ni se be mo olohun mo won tun ma kirun daada nkan yo ni waro mo igba to ya o tun bere problem o tun bere wahala ti to fi wa the final stage yi ta fi wa pe there is no going back en ti mo wa fe fi concern ni pe ngba ti mo wa ri second audio wa ri pe yes Olorun ba mi se dada fun mo ti koko send awon audio mi ji kan the first one o pe omo odo ti o n ba wa toju omo
oni tawon ba de court tori case ti wa in court oni tawon ba de court won fe ki omo odo yen se iranlowo kan fun ki omo odo bon pa ro ni court wi pe apro mi mbala pe o fe rape omo odo le meta omo yen wa wo pe a won ni le serun ta ba yen omo yen wa pe apro mi pe a dakun mami Zainab yen star masura o pe mi nsin bi pe on fait comme bon parole ni court wi pe e fe rape won la bro mi san ko ha to do bi to tin je lowo ni lady yen ti pe bi mi ko da o tu wa ni ta ba tu de court ki o n paro mo yin bi pe awon mo te bi e ma n towo bo idi won ah mi o mo iru n ta ba ti popo yen pe den e ma ko awon eyan wa le e de wa ma na o so la pro mi wa ni pelu gbogbo conversation iwa ti e to nto so se wa na ready lati se on the court e lo le se leyin e lo se wa tu se audio yi to send e sa bro mi mo send yen na se yen pe te gba sa evidence to fi so wi pe gbogbo nto so nipa family gbogbo to so nipa baba wa ati mama wa ati sister mi ohun mo to sele so nto fi so tori o ka paro ni oni daddy wa oni yin ale ka kiri gbogbo ilu am gbogbo olobu in fact o funny gan oni mami wa gbogbo ologun ni nlo won lo le ologun koda o so de bi pe mami wa nti o je baba o fe ya o keje ni pe mami wa lo fun baba ni ofun ni ofun daddy wa logun je so ogun tan fun wa je yen won ti lo opolo won won le pe ya o keje eyo ni sister mi to je pe oko e to sick to ni heart problem ta gbe lo indian en to sick ta gbe lo indian to pada de ti o si owo lati lo fun further medication to pada wa ni to pada wa slump to ku oni sister mi lo pa olo lo pa oko e bi gba teyan oro buruku sister mi to je pe lati oto ko ti ku ta ti to ti domo merin le bayi nkan things are very difficult. You know, but the sister me what with high thought it develop a potential or to our cause injury if any learning to one soccer grip on lock power or go to social media. Daddy wa in your likakiri, mommy wa in show mkakiri. Shema, ah, I want to yell near barrel, only a band like barrel. So, hello, new arrangement, stay solid. Tori the only thing ti mo kan ro pe o le se ni bi pe ori social media to ti soro yen na pe to ba le pada so pada lori social media to ba so ni tori voice message la wa ri tawon eyan kokan send e si wa pe omo yi ma send kini ka kiri bi pe baba yin se bayi iya yin se bayi sister mi o poko e so to ba le se pada lori voice note to fi to send there wi pe ko apologize fun baba yo se ni odu eyo kan yo fi apologize fun baba yo apologize ti ya ati ti sister mi pe o paro mo won le toro na ma pon paro e gbo ni odu ti mo send o da ma pon paro mo won ni I think that's enough so yo le get evidence ni ojo waju against awon to ba fe ma so so gu so awa kan sa do gbogbo awon eyan ti ri ni na won ti ri na pe o ni psychiatric problem ah o ni seriously call up ale to ba ti se yen enu wi pe o ti di divorce ti waye o ti waye na won ale pada fara mo na in to wa n clamo ka kiri nsin gbogbo o se awon video to lo fe se won o ma se video won ma lo sori Facebook o ta ni si image yen yo kan tun ma ko ba re fada ni tori gbogbo aye ti ma bi ko gbadun we have the medical record pe o gbadun se en to bore si yo so gbadun so babe gan ti babe ti su gbogbo to so nipa babe oni babe on lo ba yi onje e mama na la lo ba yi onje mama on fe phone laje ohun ogbaje ni gbogbo to so nipa mama ati babe gan to fe ju to so nipa baba ti ya ta wa lo so we have records for that Olorun ko ba mi se dada fun yin oro re lagbara gan ah no gbogbo eyan ni lo mba kakiri to ba on and off ni to ba wa repentant le ni bayi oro re to buru lijo to ba repentant bo tin se no for period of almost 6 years
to fi wa di bi pe emi gan mo ti yowo lati more than 2 years ago mo ti yowo kuro na re pe Olorun mi ti ri eyan to wa the village by ri ni aye mi honestly speaking mi o ti riri Olorun ba like la ko ba mi se dada fun yin e ma binu pe mo gba time yin e da Olorun ase dada fun Olorun si ba yipada ri o yipada fori ara e ni ina lo fi le jere ara otherwise still ba sora bo se n ba lo o le lo bi kan jo kan ko kan pare danu tabi ko lo commit suicide tabi kan won kan kidnap e lo tori gbogbo bo se re kakiri but Olorun ba ko ba fun lalafia o ba fun do ba ye pe ese la won family ese na Olorun ko fori je won assalamu alaikum wa rahmatullahi wa barakatuh audio na si ku bi merin omo oli player e je mo fe le won lere ni mo fe le mo lam yusuf lere ma analyze oro yi mokin to ye je stop e meyen e wo iro re pete ti mala yusuf pa awon oro kan wa be te ki ti ba analyze etan gbogbo yi pe mosura so kini kan onkokan mo wa be bere aburo mosura wa ino mala yusuf so no oro nbe yi pe mubaraki o ma no mosura yi pe ko ma no aburo mosura eleri ni iyawo aburo e eleri ni ki mubaraki wa fi ola ola e ko wa fi bura pe won na mosura indoke mala yusuf ni ko ma no o ma take care ni eh salam aleikum aji mujib wa aleikum salam e kale sa e kale brother mi e ma binu e pa toro sa oro kon mala yusuf so oro kon nu audio ti mo play to yin o ni mubaraki o ma no mosura pe ko ma fowo kan e jo kile mo si libi lilu mosura ti won ma lu emi o de mai ta ji aba wa be ka won na tu ba wa da si issue yen no o se si pelu mi bayi okay na mo gbo yin ni oro malam on ti o ti ta ti se ninu video alakoko yen oro won soro gbagbo mo soro gbagbo wallahi e to je ala sodun osini yo ma mu kan mo kan yo ma tamama tamama tamo lasati make point e ara awon atamo to atamo to nso na nigba yen ni wipe egbon mosura kan to nje wale o la mole ni 13 years old then which wale was in a boarding house temi o de fe ni iran tin pe okay pe egbon gbogbo aye ba gbo o brother yen pe o la mosura mole li age of 13 years o so be lo to pe ibe lo ti ni she brother yen e on school won yen de wa ngba yen eh mo bola brother kan so yen ati mosura ni 13 years old of money ati mosura wan 13 years old mo doubt ton ba gbe pa mo doubt ton ba gbe papo emi ati mosura gbe papo daada bo brother wa yi o tete fu wa sile iba ti o lo si won tete kuro ni ile ti won lo si boarding house iba ti baba de da hotel sile awon mo report si boarding si hotel awa si wa ni ile to ni age of 13 awon story won yen and iba awon stories won ma nkolura won awon is a discovery alunjanu ware ni bi odun kan won la ori e mole o ni bipolar ewu kan lo wa responsible fun teni se mosura nbe so awon oro won yen ko je kemi fe ma ni gbagbo nu won mo awon ma make report bi a pe awon gan na na ku ke ho so orisirisi lati so and concerning mo tun gboro kan to tun so nipa oro baba mosura discharge against medical advice mosura spent two weeks ni teach hospital Ilefe. Ilefe. Emi ma n lo sibe, baba ma n lo sibe. Emi ma se n lo sibe dada tori pe mo n se program ninu igada. And for the entire period mo fi lo sibe, mo ma n bere sawon pipu yi wa sawon eyan oko re wa, won ni won wa. Not until boya bi ijo kan to para so fun mi pe oko e wa, we tan de fun sile pe awon wa against family consent mi. Wo je ka won molebi ti won mo pa won wa wo iyawo ti won so she awon yen na wa ma ni idea abi won ma ni report n to sele hospital to fi wa mo pe yes against family against medical advice no discharge won
ọgọ́kàn kúkú story hub ni àwọn stories wọn yẹn in tí èmi rí kó ṣẹlẹ̀ ṣá nírúurú ọ̀rọ̀ yìí tó fi worsen the stage yìí sá our family wa because the love of peace ta ni I really betray Mosura àṣì dada fún tó tala ṣe dada fún tó a jẹ́ kí àwọn òótọ́ kọ̀ọ̀kan hàn ni ara òótọ́ ọ̀hún ni pé ní ojú mi rí báyìí torí dẹ́bà gbàgbé mo sọ fún yéré pé èmi ń ṣiṣẹ́ laundry ní ìbàdàn látàrí wáyé mi tí mo dẹ̀ gbé lé wọn ní ojú mi rí báyìí bro mubarak na Mosura wa láìsúnmọ́ bílẹ̀ ilẹ̀ ilẹ̀ wa tí èṣe ọ̀rọ̀ irọ́ ṣé àwọn adépọ̀jù family wa gbọ́ lè rí kankankan sàn mọ́ ọmọ wọn kí ló dé tó na yàwó ẹ òun ni rí yẹn rán so many domestic assaults on her so many of that but because of love of peace ṣé màwa délé màá lọ sọ fún bàbá mi pé ọ̀nà sísítà mi nu márèjò irú báwọn ṣe kí bàbá náà feel báwọn ṣe fẹ́ kí ìyàwó feel tí márèjò bá dàrú torí actions tí bàbá bá take not because we love peace we want peace to reign but on contrary lọ́dọ̀ tí wọ́n ò and through àwọn another allegations àwọn ọ̀rọ̀ yẹn ṣàpọ̀ lóríṣiríṣi I stay there for more than tí ìgbà ọkọ dẹ̀ máa ń fi sílẹ̀ ńlé nígbà míì pẹ̀lú àwọn ọmọ wọn máa ní àwọn ọmọ wọn fẹ́ràn ní àwọn ọmọ tẹ́jẹ̀ ti yọ lára wọn lábẹ̀rù ọlọ́run and I know this family so well they are the type of family wọn pé a lọ fún peace meeting wọn rékọ̀d wa they will have taken the pictures of àwọn ọmọ yẹn pẹ̀lẹ́ jẹ́ náà tá lóòótọ́ náà ń sọ so I fẹ́ má jà máa gba àwọn ọ̀rọ̀ wọn yẹn ó pọ̀ gan wàhálà ó pọ̀ èmi débi bàbá mi fẹ́ máa take àwọn actions kọ̀ọ̀kan bí ẹ ṣáàyè ká kọ́kọ́ yanjú tọ̀rọ̀ ọmọ yẹn ná ẹ jẹ́ akọ yọ tá bá ti yanjú ẹ̀ fúri ẹsùkúẹ́lì àwọn àfihàn ọ̀rọ̀ wọn lórí àwọn ọ̀rọ̀ yẹn pọ̀ ìwọ̀n mọ́làmú sọ not like pé wọ́n report ọ̀rọ̀ Mosura wọ́n sọ pé àwọn ń ṣe investigations ìyá Mosura ló ń ṣe Mosura àwọn wá pè yá yẹn mọ́làmú dẹ̀ bẹ̀rù ọlọ́run kan wo ọjọ́ táwọn àti ọlọ́run jọ máa tí ọlọ́run mọ bí wọ́n lè rìn tán bá ṣe ní ayé báyìí so but kí la fẹ́ gbà nípa ọ̀rọ̀ pé ọmọ wa kọ̀ọ̀kan kí la fẹ́ gbà nípa ọ̀rọ̀ pé kò ní happy home so a ní láti máa capitalize lórí àwọn errors tí wọn mi ò jẹ́ káwa máa sọ àwọn kankan but wà láìsúnmọ́ bilẹ̀ ilẹ̀ ìlàwà malam postas ọkọ Mosura wọn na Mosura lójú mi tí ìṣe kan mi ò lè sọ pé ojú ẹ̀mí jùlọ lójú mi but kì í ṣe ẹ̀kan lójú mi so many àwọn nǹkan míì wà tó ju ìyá lọ tó ṣẹlẹ̀ lójú mi but pé wọ́n ná yẹn tá a lè confirm tó ṣẹlẹ̀ lójú mi sá náà ó ṣẹlẹ̀ lójú mi so. Èyí tó nínú oyún ẹlẹ́ẹ̀kejì yẹn ta ló gbé lọ sí hospital nígbà tọ́kọ ẹ̀ nà. Kí lórúkọ ẹ after mo ṣe bó ṣe ṣẹlẹ̀ ṣá after tí wọ́n mọ̀ pé kinní ti fẹ́ go out of hand tí mo try láti assist eventually like ajẹ́jẹ́ ká gbé lọ sí hospital torí mi ìgbà mi wà tó pé mo lè wà ń ta kí n máa ṣiṣẹ́ lọ́wọ́ àbí kí n máa lọ ṣọ́ mi lọ́wọ́ kí n máa kí n at times máa kàn gbariwo wọn so and ojú mi ò ní gbà and at the same time kò ní tọ́nà kí n máa bá ọkọ̀ ẹ̀já torí ohun gan náà tún lè má fẹ́ bẹ́ẹ̀ so mo ṣáà ti ṣe ìgbìyànjú tèmi ọ̀ pé ṣáwọn wa máa wò wáràn this situation so àwọn náà kọ̀ láti pé ẹ̀yà assist. Allahu akbar. Bọ́lá mi. Tẹ bá gbọ́ so many things ń pín láà ń sọ ó fẹ́ máa ó ń kọlu ra wọn àwọn ẹ tó bá ti já lásọdùn tó ń fẹ́ máa sọ̀rọ̀ láti máa win ní soul máa win ní heart àwọn èèyàn wọn ò ní sọ̀rọ̀ láti bẹ̀rù ọlọ́mọ wàhálà yìí tí mo rí bẹ́ẹ̀ nìyẹn wọn ò ní sọ̀rọ̀ láti bẹ̀rù ọlọ́mọ so many things for fallacy ni àwọn nǹkan tí ò true kú orí ṣe pọ̀ máa ń sọ̀pọ̀ kan wọn máa ń sọ̀kan wa kọ́ wa máa sọ bí tí àwọn ti rí àwọn stóri táwọn tó ń sọ yìí. Story ẹni tó gọ̀ kadà lọ́jọ́ tó ń ṣe sí sẹ́ríà fún. Ẹ wọ̀ sọ́pọ̀.
tó bí mọ nù. Ìyá network yìí ti. Tó wa mọ́tò délé àwọn èèyàn ní ìlú ọkàn ní ẹ pàṣẹ tó ń ṣe sí ẹ̀sùn ń gbọ́ wá gbọ́kadà. Hospital tí àwọn ọkọ̀ wọn ń lò ní ọ̀tán ń lò ní Ìbàdàn. They are using Tejú àti Lanark. Those two hospitals, tẹ bá débẹ̀ àwọn securities wọn, tẹ bá fẹ́ jáde, tẹ bá fẹ́ wọlé gan. Ẹ̀yin gbọ́ mọ̀ pé ní tí má làmú sọ yìí, ó yẹ kí yàn ó rowó pé ṣọ́ kí n sọ́rú ilé. Yẹ kí n sọ́rú ilé. Torí mo mọ ibi tó ń lò dáadáa, I used to be the one gbá mi tó pé máa lọ dúró ti lọ hospital tó bá pè mí pé ó ní U, ó sick, or anything. Mi ò ní mọ tó resort tí ń gbà mí o. Èmi ìgbà yẹn mo wà lápẹtẹ, wọ́n á pè mí, ó wà rin gbòòrò, ó wà lọ hospital, wá pín wá bá wọn dúró ti. So gbogbo àwọn kíní yìí mo mọ bí àwọn securities àwọn hospitals yìí provide. So báwo náà ṣe wá máa pẹ́, báwo ni ó ṣe rọrùn? Fún ẹni tó bímọ tó kù lórí hospital bed, kó wá bọ́ síta, kó Aba Mujib, ẹbí o lásìkò rẹpẹtẹ mọ́. Thank you so much. Àti bá tún nìdí, mo dẹ̀ fẹ́ kí nítorí. Mo tún ní sọ fún àwọn ọ̀rọ̀ wọn ni pé àwọn tó fẹ́ máa command respect yan, Mọ̀sùlá disrespect àwọn ẹ̀yin náà wọ́n ṣe ń sọ̀rọ̀ bàbá bẹ́ẹ̀ gan, ẹ̀yin ń fọ̀rọ̀ bàbá. Ọdíò kan ṣì wà ń bẹ̀ ibi tábúrò Jimo ti sọ̀rọ̀ sí bàbá wa. He's just an humble man for life. Tí ò ní fi ayé pọ̀. He has properties ó lè fi jẹun dọjọ́ alẹ́ tí èṣe irú àwọn property para kan kọ́ lé kalẹ̀ akọ́mọ tọrọ rírẹ tọ́ra. Àwọn ọmọ tí bàbá Mọ̀sùlá ti tọ́ jáde tán wà nílùú òkèrè tó ṣe dáadáa. Wọ́n pọ̀ tán ṣe dáadáa ju Málàmù lọ́nu ayé. Tábà bá wọn kọ́ wọ́n bọ̀ ọ̀rọ̀ yìí bọ̀ because of what you love peace. And wọ́n ṣe ń bá bọ̀ yìí, wọ́n ṣe ń bá bọ̀ yìí. Thank you so much. Now, gbogbo wa ni a ti gbọ́ ọ̀rọ̀. Ẹ má bínú, nítorí pé mi ò ní àsìkò. I have just 20 minutes. Anybody tó bá fẹ́ pè wọlé, that's all, between two minutes, please. Mo ò ní 20 minutes láti close down. Salamu alaikum, brother mi. Wa alaikum salam wa Mọ́lá Yusuf Labá ní kò ń ṣe organization ẹ̀ Labá ní wàhálà. Mọ́lá Yusuf gangan Labá ní issue. Àwọn ni wọ́n lọ sọ pé àkó ń ṣọ̀rọ̀ ẹ̀sìn ọrọ̀ ẹ̀sìn ní kẹ parọ́ mọ́ mùsùlùmí ẹgbẹ́ yín ọrọ̀ ẹ̀sìn ní ànábì òfẹ́ ọlọ́run òfẹ́. Ẹ má bínú o, mo hold àwọn èèyàn kan lórí kiní ẹ má bínú dúró ọlọ́run.
Gbogbo a ma gbe sita ke everybody sign lo a dupe fun gbogbo awon to tin sign yen no toro owo to challenge wa fun to so pale account fun a ma gbe lawyer ma dije lori e fun ara e ma wo ri home office na de ba wa dasi UK embassy aba wa dasi Nigeria e ma wo ri exactly. Your man dupe pelu won yen ni won dupe pelu e ni American embassy ni ti won ma mo ma close by this man is rubbish. And I want to find this one. I want to find this one. Mo mo pe a correct n to ko fun are e ma wa je ka moju ko nbe e ma wori olorun fun wa se sa ma brother mi hold on no star mosura laarin iseju meji ejo n to olorun. Okay. Salam alaikum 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 lo si school awon omo she school wa lojo Sunday won ni mo plan pelu doctor to do ACS fun beni. All right, ni kete ta se Ramadan tan ni 2019 oya jo keta abojo kerin mi le ri le ran ti da kujo keta abojo kerin ni mo fall into labor. That was either ojo Wednesday ni ran si mo isana sana mo fall into labor labor ti mo force ni pe ko si contraction o but omi nda lara mi. So ojo keta yen wa bo si ojo Sunday, so which means it was on Thursday or Friday, either of the two ni mo fall into labor. E lo wo calendar 2019 June ojo keta ojo ta pari Ramadan abi ojo kerin ojo ta pari Ramadan ni mo fall into labor. So ngba ti o dijo keta ti mo wa ni hospital abojo kerin ni doctor ni pe ki lo se scan wa ngba ti won ri pe omi mi o pomo lo wa ni to ba fi di 430 o ti a ba ti mi ba fall into labor ti contraction ba de o as operation mo de pe mubarak wa ni ki lady kan won pe lady Elisha o fun mi ni kankan ki mu o de lo ba doctor mi ni rara pe operation ni mo le se mo de doctor jo se mo le sign fun ra mi won ni mo le sign mo de perform mi tori pe at that time mo consider awon mo mi ti mo ti bi mi fe ki elomi o ba mi toju won. The only person ti mo trust ju laye ni jo yen was Olorun Oba ati doctor to fe save mi to mo de perform mi ngba to di aro ojo keji ni mo barak de ejo Lanark specialist hospital ni mo bi mo si ni Ring Road ni opposite Trumet ni Ibadan. Mo fe ki gbogbo wa se inquiries lo si ibe Dr. Yeniran o ni won gba ebi fun mi. So o ni Dr. Yeniran o se fraud ni a pe o plan pelu e. Now emi ni mo sign ti mo fi to fi operation fun mi. Igba ta n kuro nbe na ni ojo keta abojo kerin ojo keta rather that was ojo Tuesday emi na ni mo sign. Igba ti mo wo total balance wa it was 180,000 naira. HMO de lo sanwo so nye yin HMO lo sanwo gbogbo treatment to ba wu ka gba ni hospital patapata HMO ati office e lo sanwo mi o so eleyi nitori pe mo fe ki anybody o believe me. I want it to be done
with investigation. People should please go to Lanark Specialist Hospital. Okay? Those are my clarifications. So it's not for 50,000, lesson? 180,000. 180,000, lesson? Nimo emiga nimo sign kini ye. He mo wa nimo lam diwari 450,000 to 850,000. Mo fa won lolorun lowo olorun si se in ti mo ri ninu ile mubarak awon mo re mejeje to jobirin mi mo boye n to bi na ni se boye obirin ni won ri ju be lo ninu agba mi aye. Okay sister mi e se gan. Okay thank you. Let me just clarify that in the next 1 minute ma soro okay sir. Now all right lori pe won ni mo gbo o ah in order o mo ni ẹgbọn rẹ lo ọkọ nígbà tí mo gbìyànjú láti January, February, March tí mo jẹ kí n rí ọmọ inú dẹ bí mi mo dẹ send message sí mubara pé ah ọmọ bí ẹ ni mo fẹ pẹ ṣé mi ti pẹ gẹgẹ bẹgbẹ ẹ ṣe pa ọkọ rẹ ni mo dẹ rántí ayé ọjọ. Naa networking. Ẹgbọ́n òun padà frustrate ọkọ wọn tó fi kú náà. Ó mọ̀ dẹ̀ rántí mo ti sọ fún pé ìyá òun ó fún bàbá òun lóògùn jẹ. Ṣé Jonathan? Ara ta mi ngbàtí mi ò rí àwọn ọmọ mi. Ìdí nìyẹn tí mo fi sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí sí wọn. Lóòótọ́ nígbà yẹn mo padà ní Mubarak bá mi kọ́ àwọn ọmọ mi ìwọ kọ́ ni mo bí àwọn ọmọ yìí fún bá mi kọ́ àwọn ọmọ mi. That was after 3 months I didn't see my children. And I said this because mo rò pé ara ọ̀tá wọn ó kọ mọ̀ mí lẹ̀. Hello. O ṣe o. Ṣọ̀rọ̀ mi yẹn yín sá. Oyè mi. So, mo fún wọn lóòótọ́ ṣùgbọ́n nígbà wọn pin mí lẹ́mìí tán jẹ́ rí àwọn ọmọ mi ni. Ṣùgbọ́n gbogbo èbú tí mo sì bú wọn èbú tó rí ò ní pé bàbá rẹ̀ máa ń yàlè lóòótọ́. Ẹni kan sùn mí sí kóòtù o. Àbúrò ìmọ̀ ló send message sí mi pé Yusuf Adépọ̀jù ni tí mo bá ti lè ṣe ọ́dídò àwọn ó gbà mí padà. Àṣé wọ́n plan fún mi ni. Òun náà ti plan ni òun lórí nísìnyí. Àbúrò ìmọ̀ send message sí mi pé Yusuf Adépọ̀jù ni tí mo bá ti lè ṣe grant interview pẹ̀lú òun o àwọn ó gbà mí padà. Naam. Ok mo ti gbọ́ o ti yé mi Mosura you see one thing a máa sọ̀rọ̀ lẹ́yìn a máa sọ. Maori ama soro leyin kini Maori she life program live lawa live lawa pelu ogun olohun o ti clear gbogbo lo gbogbo dun fe awon ebere mi so fe bi ni ma da yin pelu ogun olohun ma tu pe inshallah o de ti igba kankan ti mo gbujan hello I hold on mo de yan kan lati America hold on hello assalamu alaikum assalamu alaikum wa alaikum salam binu la in 2 minutes o e ti mi ti mo o. Now, Texas. Okay, brother, me. I appreciate you. But the same person, no man, to ban convert on your tongue, Christian man be or no way. Anyway, all Muslim, you are and came on corner and shaking the same brother, you know, like the only don't condemn other Muslims to the Jalu. That is sooner, Jama. So, one young man who pay our one follow one book, so I can't tell any me don't know what. Second, why you have been a joke. Or eating kidney against our other Muslims. Meanwhile, our America will law or be done on law. People in another invite will not do not want to know. So, would you go to any pay? Me, but in my go, couldn't buy would you pay that issue? Shall allow my brother come to the company? Okay, member, I can't be playing, Abby. No, you can like him, man. Okay. More interested in the US government, they like any human to introduce it already. Connor, but here, one shall a month for a mere gap. We kick in the land and Muslim brother meet you. We are going by the old. But why repent it so the same or to so for me? Tons of home and the company, tons of only our man or the killer. Oh, yeah. And what wanted to do when you commanded the same or ye? No, no, so by tea and found one con pigger, compadre of Joy, or you land in Aonia, or what here did they consume more, rent to cajol, and ye, oh, clever going in Europe. But you understand the one here. I see. They already diagnosed it of sister, he mental health of kidney living. Okay. I see.
So the diagnosis is on kojo kini kon kini kon anti kon ti eni kon ti respond say what the doctor yen ko won comment lori program yen pe ngba yen pe doctor o le so fun yen pe yen ni disorder bayi o what the doctor ri to observe moment yen lo so kon le confirm disorder fun yen situational depression wa ti o ba n issue family laarin oko ati yawo yen go through depression normal. Yeah. Normal human reaction, see environment or see situation. She could be going through the situational like depression. It's not like that. Episode 2 yen e wa ri iro e ma gbadun e eh inshallah e je ki tun gbe ko awon eni e se gan brother mi assalamu alaikum sao wa alaikum salam assalamu alaikum sao e ma binu laarin seju kokokan eni to ba so ni omo birin yen se ngbo mi to ba ni o ya be hold on mo gbo yin sa eni to ba no mo yen ya be. Yeah. Exactly. Hello. Ejo se eli yo malan kuro lo ni oruko ma yi o man disrespect awon eyan ni baba lalujonu ka pe li malama lalujonu yela ibe se n pe ni malam yen ponle ni o e mo pe yo ba so pe aponle ni mola ausa lo sa nje je be ni malam e mo tun mo yi be ni men ba gugu awon agbalagba to ba fe soro si abi to ba fe lale o man laruko mo lori Medical test. Everything e je won ni omi ara gbogbo nkan la ma carry e se kon wa alaikum salam e ma binu brother mi idola awon ara Nigeria ni ka ma je wo won mo gbo yin sa o ti ye mi so e je tori Olorun e ma fi malam so ko e mo e n pon le ni e yo ba bo won ni kenon pe won ni apon le ni mola
Awusa ra usanje. Usanje abi. Eh shike na ya. Baba oni yabalalu jona. Beni. Tibilalu jona, on lalu jona. Inu bi o te wa so be ka te wa so we enu mo so la la de kokok gbo. O da e ya ra mo voice message e te please se ko so be fun wa bro ji money. Mm. Ipe yabalu jona ko ko won mo se bu e benu ara e la fi gbonsin. Eh. So o se je pa lujona, lujona, lujona ninu gbogbo oro titi won na. Baba lalu jona. Mm. Eh. So, you can't get a new one. Bushi awon follower e no so fe mi o mo de ni record e so akim to ndaruko yen bo se so fa kim yen na gba yen na ni pe ja yen ko ni pari laye bi eh so baba yen lo pari lo ki amo won so ma won so ni ni court to gbe gani lo ni court yi lo rin lo won so won ni won lali e court ni won ni judge yen lali e ni pe muslimi de liwo pere ti o ti gbogbo nko be yen ko da ko darara to deni game gbogbo awon nkan to so win bi e account fun kini kan e se kini kan fun kini kan yen game lo play o mind game ni o eni lati wa very eni lati wa talanti dada yeah mind game lo play o fe divert yin e ma wori emi do wa pelu e e ma wori e ma wori mo wa pelu e eni gbin e ma je ki gbogbo nkan to so yen ma je ko te wonu kini ara e ma be to lo be se n ba lo e ma ah inshallah e ma wori part 1 leleyi e ma wori part 2 nbo e ma wori part 2 nbo ko se wa ko lo ah e se oro ten to ko ko pe la ko ko yen ko ko so fun yin mo to so fun yin I'm a shallow, because oh my real letter, it be oh one yale ale account if so because open doctor, I courage, Emma Ori, Emma Ori. No, Yusuf Adepoju ni mi ti Malambo. Ibo do bi en ti o le kako wa ilu Solatu. Na ma pe lafa. Awon don pe awon to jo pe ra won lafa na no to ra won. So, Olo e se kon je sapun la kera. E se ga chuka. Yeah, alhamdulillah. Ibi ni ma fi eto si episode 1 ni eleyi ti mo se. Ti mo pe ni asiri to wa laarin Adepoju ati aburo yi mo lori sister Mosoratu pe o tu sita meji ni mo play no voice won ma tu play our voice mi to ba ti jo Monday laaro jo Monday ibe le ti ma ri ibo ni won conclude oro si kini ibi ti won poro si e gbe Mosura na ti so yi pe aburo yi mo lo so yi pe ko hun lo so bayi e gba aburo yi mo na de so yi pe ohun a koro si lenu ko so ewari pelu go Olorun ati le anabi omo wa oli domo olomo omo wa ko di domo olomo ki n to lo mo ma n ko wa leko gege bi pe ko na won afa o so yi pe oni arba'atu jawahir min bani adama yuzilu wa arba'atu ashiya oni nkan merin kan wa to je yi pe kini fun gbogbo omo anabi adama yi kini yi gold ni o je e ma binu mi o li gba ipe kokon mo gold ni o je wa ama jawahir arba'atu ori nkan merin ti mo nso yi nkan merin ti mo nso yi ti mo pelu gold yi oni fala akilu oni akoko owu na ni ta npe gold fun omo adama fala akilu la akaye ni wadinu esin wala ayawu ati itiju wa amalu sali ati se dada ẹni tọlọrun ba fun ni gbogbo nkan yi wallahi ori lọhun se fun god nla lọlọrun gbele lọwọ wa amma ashia arba'atun oni o wa ri nkan mẹni to ma n ba kini yi jẹ te pe teyan ba follow e o yo baje ni oni fala gadobu ibinu a ma ba kini yi jẹ to pe teni ba ni binu lara ko li enjoy ara re wala asad ati keta keta oh watoma keyan de ma toro ko ma toro je ton se ma toro era laptop fun wa era kini kon fun wa ti won se ma toro wal gadobu atoro eyin iru yi taburo yi mo nso ati yusufu adepoju yi o wa ni afa wa ni o ri nkan merin ti mo ni gold yi
pe nkan merin gold ti mo tu wa da ko pe o le ba nkan merin gold yi je lara eyan o wa ni fa amma o ni fa lagadop o ri eni to ba ti nbinu ju to ba ti nbinu ju you see lo la akil yo ma ye la kaye eni to ba ni binu lara la kaye e yo se kini yo ma ye yo ma ye wala asad o ri moto o ri keta keta kero mo keta kero iru keta ti yusufu ni sister mosura yi iru keta kero yi yuziludin ataburo yi mo yo ma be sin won je ni esin won ma de ma kiun laso won ni ladaarun won ma gbawe laso won ni ladawe eh afa tu wa tesiwaju o ni wotoma o ri ke yan ma toro keyan ma no wa ko are ko ma toro e ba da si afa laptop ni e ba da si masarashi wa ni e ba da si ni elebol awon ye keyan ma toro ko ma toro oni yisule lahia yo ma ba ijomu lu abi itiju eyan je e ri pe won ni neko won ma bu agbalagba eni ti o to won eni to pe kini won be ka won eyan fo awon olowo ka won ma ba awon agbalagba je ah se adamo yen ko je kini kan se o kini kan le se ri gbogbo won kutu bi o se ki yu situ nbe fasi abu mariyo li yawo mewa gbogbo won be eyin ati mala yusufu na gbogbo won kan ma toro owo bayi e ri pe won ni tiju alehaya itiju won nitiju ko sun to le so li juro jagba won nitiju won le ko yawo eni o text message won fi ko yawo won le paro mo yawo li yawo igba ton se sincere fun bayi o bo sita o de gbe mike o gbe bike o fe lo momo school e ba n bere e ri pe ko si tiju lara won ala afa lo to be o emi kon ni mu so be o won gido oni won gibat o ri oro eyin oro eyin iru ti aburo yi ma ti mala yusuf nso nipa mosura ton so oro eyin lori eyi oni you see lola amal saleh yo ma ba se re je ni gbogbo ton so oro eyin ton so re eyin gbogbo se re re to ba de jo n gbera kiyama o ni ba ko sise re mo assalamu alaikum wa rahmatullahi wa barakatuh haza bayanun linnas assalamu alaikum o tu dijo monday haza bayanun linnas shababana yani lal mali aya sa'adu shawami khal jibali aya sifu ya ma'shara rijali قولوا لكل الناس لا نبالي شاب among bawuro al islam and sufism tv lori ero alatagba astv ahlan wa sahlan ila alam al mushahada e ka bo sori ero alatagba lukarabi ejere eyi ti awon ojogbo esi ti won gbe kale e mo wule e mo rora sori online programs ana qad hana ta'udu لواحتي لمالك تسود يدا بكم سيسعد الوجود ويقبت المستعبد العنيد شبابنا هيا الى المعالي اصعد شوامخ الجبال هذا بيان للنو الله يغونغوري الله يبولون تيويري ايو دو لانغبا ايو لا اسلام اي مو بوا اي وا فون اوجو يين لو نجه اي وا فيتي يين غيهو اورو لوري اسلام اتي كيني وون بي ني اوجو انا صوفي بلوا اون تاني بلوا اون جهابز من العلماء الثقات الذين يخرجون الدلائل القاطعه ان الاسلام والتصوف من الكتاب والسنه اوا فات to gbangba suno ye ti won ki soro pelu ife nu won nitori wipe wa ma yantaqu an al hawa innahu illa wahyun yuha awon gan ni won ma da gbogbo agbaye leko ko si ebu ko si eleya meya ninu awon ti won ba so eto yi yo ma waye lori amohunmaworan al islam and sufism tv ayuha al mushahidun al kirami wal mushahidat al karimat she ti setan she ti mura sile gbogbo eyan lolufe te fe ma wo wa te je ni apale e ma bo wa e tele wa ka lo ojo meta ototo leto yi yo ma waye soju woroyin ojo akoko ojo aje monday al adab wal akhlaq morality and ethics in islam awon eko ti islam ko wa ati awon iwa bola bi oluwa se salaye e mo gbo e si mo wo lori eto yi ojo eti friday sa ilun khilafiyatun contemporary and controversial issues in islam awon ibere lori iyapa enu to nlo lowo lowo won mo se awon alaye re fun yin ojo abameta saturday atasawuful islam kini won pe ni sufi ojo ona werede itan bo se bere awon eri to daju to si
fẹsẹ̀ múlẹ̀ gbogbo ẹ̀ ó dórí Al Islam Answerism TV èyí tí ó máa wáyé sójú òwòrán yín yóò máa wáyé ní àwọn àsìkò tí àwọn elétò bá sọ fún yín lórí social media account wa pẹ̀lú ògùn ọlọ́run tí wọn ò dẹ̀ ní dá yín lágara pẹ̀lú olùdarí àwọn ètò yìí tí ó máa ṣàlàyé rẹ̀ bó bá ṣe ń lọ fún wa Samahatu Sheikh Al Khalifa Suleiman Abdulrahman Muhammad Raji Khalifatul Qadri Zamaniya UK and Ireland ojú tẹ́ máa fi wò wá kò ní fọ́ etí tẹ́ máa fi gbọ́ wá kò ní dín Allahumma rzuqna al-haqqa haqqan warzuqna ittiba'ahu bija sayyid al-waro Amin. Hami Brass Resources Nigerian Limited is a general building contractor that builds your dream home. Hami Brass Resources can build your dream home and give you value for money. Hami Brass Resources construct all kind of buildings, ranging from bungalow, duplex, story building, high-rising, schools, hotels, offices, and all kind of building you can ever imagine. Hami Brass Nigerian Limited is a dynamic groundworks and civil engineering business with an enviable reputation throughout the industry for outstanding customer services. Our highly skilled and motivated workforce delivers a premier service to the private and public sector. Contact us today at Hami Brass Resources Nigerian Limited and let us know your building needs. We will get in touch with you for an affordable quote. You can link up with us on 070-3050-3311 or 081-3272-8547 and 070-3023-5848. Hami Brass Head Office is located at Akpalara Al-Hikmah University Road, Ilorin, Kwara State, with branch office on plot 882, Tafawa Balewa Way, opposite Nicom Luxury Hotel, FCT, Abuja. At Hami Brass Resources Nigerian Limited, we help you bring your dream house into reality with efficiency.